Akule lankara le pona la kero ona de odun bibon weather yin o oda I greet all of you according to your weather ele ta fi bẹ̀rẹ̀ lórí abala lerefe lónìí nígbà tá yọjú ewo tá yọjú sí o lọ́dọ̀ àwọn arákùnrin méjì kan ni o tí wọ́n fẹ́ rí àkóbá e ṣùgbọ́n tán náà tètè fi ọgbọ́n sí tí Ọlọ́run sì kó wọn yọ ẹ jọ̀ọ́ Ọlọ́run ó mọ̀ ṣọ́ wa o ẹ̀yin náà mọ̀ ṣọ́ra yín o ẹ mọ̀ ní fura o torí ìfura lógun àgbà Nàìjíríà ń tó dà ní ìsìn wọ́n ní àwọn ọlọ́pàá kan ìṣe gbogbo wọn o wọ́n ní wọ́n ń fọwọ́ wẹ ọwọ́ pẹ̀lú àwọn ọ̀daràn ẹlẹ tí máa rí fọ́nrán yìí kó máa fò kiri mo fẹ́ ṣe atótónu rẹ̀ Yorùbá kó lè yé wa dáadáa ọmọ kan náà ni ó ń pariwo dádì dádì lẹ́yìn búùtù tó sì kì í ṣe uber náà gbé o wọ́n ní in-drive náà ń pè lẹ́kọ̀ọ́ wọ́n ní bíi uber ni bíi taxi wọ́n ní wọ́n sábà lo áàpù jọ o taxi tó bá gbé tàbí uber tó bá gbé tàbí in-drive tí ò fi ọ́ sórí áàpù èyí tó fi ọ́ sórí áàpù gan ìwọ náà nífura ìfura lógun àgàbọ̀ ló ṣe wọ mọ́tò tó ní kọ́kọ́ ní kó wo búùtù wò nígbà tó lẹ́rù àbí ò dáa ó lẹ́rù mọ́ wo búùtù wò wọ́n ní wọ́n gbé in-drive ni àwọn méjì wọ́n sì wọnú mọ́tò wọ́n ní ṣùgbọ́n wọ́n ṣàkíyèsí wípé dẹ́rẹ́bà ṣé ló tan mísíkì sókè orin tan tí ń pariwo nu mọ́tò náà wò pé àwọn òwà ṣe patí èrò làwọn ò tiẹ̀ respect àwọn ò tiẹ̀ bẹ àwọn wípé ṣe ń gbádùn mísíkì yóò ṣe ń nídìí mísíkì irú èwo lẹ nídìí ó kàn sáàyè gbogbo ẹ̀ sókè wọ́n náà sàn lọ wọ́n ní ṣùgbọ́n tráfíkì wà nígbà tí wọ́n fi rin bíi 45 minutes wọ́n fẹ́ mọ gbẹnulé 1 hour mo ní láàrin Èkó náà ti rin 45 minutes 1 hour wọ́n ní sọ ti gbàgbé tráfíkì tí wọ́n mú láàrin Èkó ni wọ́n ní náà wọ́n bá ń gbọ́ faintly tí èèyàn kan pariwo dádì ní ìkánnú àwọn tán gbé ló bá ní driver ṣé òun gbọ́ dádì ṣé òun gbọ́ àgbọ̀ya ni àbí inú music tó ń play ni wọ́n ní dẹ́rẹ́bà bá ní inú music ni pé ẹ má wọ̀rí káwọn máa lọ wọ́n ní náà bá ń lọ wọ́n ní ṣùgbọ́n ṣe mọ̀ pé tó bá ń play music lọ kódà kò jẹ́ eléyìí táwọn DJ máa ń ṣe tí máa ń gùn ó máa ń ní break láàrin níbi tí yóò ti dákẹ́ díẹ̀ bóyá kó tó gbéra ó tún tó kọ̀ míì wọ́n ní ìgbà náà lọ́mọ wa pariwo dádì ni wọ́n bá ní kó dúró ló bá ṣàgídí ó ní ó lóun ò ní dúró ó dúró níṣẹ́ wọ́n ṣàdín wọ́n fagídí mú ó dúró wọ́n bá lọ yẹ ẹ̀yìn búùtù bí tá ti ń gbáriwo dádì náà bá bọ́ ọmọ ń bẹ̀ ọmọ kékeré tẹ̀ ń wò ó kí ni ọmọ yìí ṣe ní ẹ̀yìn búùtù ibo ló ti rọ́mọ wọn ní kò sọ̀rọ̀ wọ́n bá pe ọmọ tó lè sọ̀rọ̀ tó lóye tán bá bí ní nǹkan ó lè dáhùn ọmọ yìí bẹ́ẹ̀ mi nìkan ṣe ń wo ọmọ yẹn yóò ti fẹ́ tó bóyá bíi 10 years tàbí ká ní 8 years ìwọ ọmọ yìí bó ni arákùnrin yìí ṣe jẹ́ sí ọ wọ́n jí Ọgbẹ́ni ó ní wọ́n jí ń gbé ó ní bàbá òun ni dádì òun ni ìwọ bàbá yìí ṣé ọmọ rẹ ni wọ́n ní kò sáà dáhùn ni wọ́n bá ní ó dá o wọ́n bá pèrò lé lórí nígbà tán pèrò lé lórí gbogbo wọn bá fẹnu kò pé ẹjẹ́ ànìṣó ní police station ká mọ́ take law into our hands ẹjẹ́ á mú lọ police station wọ́n ní wọ́n bá mú dé police station wọ́n ní àwọn ọlọ́pàá sáà ń gba ọ̀rọ̀ ẹnu rẹ̀ lẹ̀ bó lọ́mọ yẹn ṣe jẹ́ bó ní kinní kan àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n nílé yẹn kan bá pè sí táìmù yẹn táwọn wá pè wọ́n láwọn ò mọ̀ ṣùgbọ́n òye ń táwọn rí náà ni wípé wọ́n ní kan túlẹ̀ làwọn èrò bá yàrí ẹ̀ tú kíní lẹ̀ ẹ̀ lè túlẹ̀ o tó bá jẹ́ wípé ọlọ́pàá ti dá mọ́tò ìdúró tán ti sí búùtù tán láwọn ń ṣe check stop and check tán ti rí ọmọ ìlẹ́yìn búùtù tán sì jẹ́ èrò ṣé wọ́n ní má wọn ní gbà wípé ẹ̀hánjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. ṣé wá rí ọ̀rọ̀ yìí ọlọ́gbọ́n ló lè yé o ẹ ń bá farabalẹ̀ ló lè mọ ìtumọ̀ rẹ̀ torí èmi náà ti ń ro oríṣiríṣi wípé ọmọ tí ń sọ pé dádì òun sàn lóògùn fọmọ yìí ni sọ ti lo ráníyè fọmọ yìí ni sọ ti ra ọmọ yìí yé ni ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ òye ọ̀rọ̀ yìí ó wá láti ìdí ìfarabalẹ̀ yóò dà fún very dark man òun ló wá ṣàlàyé wípé ó ń jọ bí ẹni pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn ni o nítorí àwọn èèyàn yarí pé ẹ ṣe fi arákùnrin yìí lẹ̀ lóòótọ́ ẹ ti establish ẹ̀pọ̀ ọmọ rẹ̀ ni wọ́n ń lo ọmọ yẹn náà ni wọ́n ń lo arákùnrin yẹn wọ́n ń jọ bí ẹni pé wọ́n ń retí kan dé ibi tí àwọn ọlọ́pàá ó ti dán dúró ti láwọn ọlọ́pàá tí ó dán dúró tán ti jọ ń ṣiṣẹ́ pọ̀ bóyá wọ́n ti wá ń retí pé kàn débẹ̀ ṣùgbọ́n tráfíkì ni ò jẹ́ kàn tètè débẹ̀ wọ́n bá dán dúró wọ́n bá kó sí páńpẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n bá fi ọmọ ilẹ̀ àti bàbá rẹ̀ ṣùgbọ́n wọ́n ti mú àwọn méjì yẹn wọ́n wà mọ́ fi wọ́n extort owó wọ́n ní tán ṣe nù wọ́n ní àwọn arákùnrin ò gbọ́dọ̀ gbà o wọ́n gbọ́dọ̀ gbà rárá ọlọ́pàá ọ̀gá IGP sì gbọ́dọ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí nítorí ẹ jọ̀ọ́ ẹ máa nífura o bẹ́ẹ̀ náà ni sísítà mi kan náà sọ ó ní Ọlọ́run ló mọ̀ yọ òun náà pé òun tiẹ̀ bá ẹ̀gbọ́n òun pé in-drive náà ni mo ní kí ni tún jẹ́ in-drive wọ́n ló ṣe ẹ̀ dé ni
wọ́n ní Nàìjíríà ní ti operate bíi taxi bíi ọkọ̀ aṣẹ́wó wọ́n ní náà bá ní ó dá o àwọn lẹ́rù ẹja gbé ẹrù sẹ́yìn búùtù ló bá kọ̀ jálẹ̀ ó ní búùtù òun ò sí ó ní kàn gbé sí ẹ̀yìn mọ́tò nígbò jẹ́ pé sísítà òun nìkan ní lọ sísítà ó jókòó síwájú ẹrù ó wà ní ẹ̀yìn ṣùgbọ́n wọn lè sí búùtù wọ́n ní náà bá yarí pé mọ́ gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ àwọn ọ̀bọ̀ ṣeré mọ́ jọ mọ́ bá tiẹ̀ lọ bójú wà lórí áàpù kò sí lórí áàpù àwọn ò fẹ́ mọ́ kò bá àwọn ọlọ́pàá ọtẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ò ní mọ̀ mo ní àwọn ọlọ́pàá náà ń ṣe irú nǹkan báyìí mo ní àyà ní ṣe mo ti gbàgbé ọ̀gá mi ni wípé arábìnrin kan tí rèé mọ́ jí fóònù tí ó jí fóònù tí ó wà rèé tà á fáwọn tí ń tún fóònù ṣe ní Kòròdú wípé ṣe bọ́ ọwọ́ bá a pé wọ́n ti mú bíi 2 sí 3 láàrin àwọn tí ń ta fóònù ṣọ́ọ̀bù ní Kòròdú pé ẹ̀ ń jí fóònù olè lẹ̀ ń rà stolen property lẹ̀ ń rà láì mọ̀ wípé àtọmọbìnrin tí ń jí fóònù tí rè ń ta stolen fóònù kiri àtàwọn ọlọ́pàá àsanjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni ibi tán ti mú wọn ni wípé fóònù tán tà fún alákọ̀ọ́kọ́ arákùnrin tán mú òun náà ló tún gbà padà ọlọ́pàá gbà padà wọ́n tún mú lé lọ́wọ́ ó tún rè tàfẹ́nì kejì wọ́n tún gbà padà nígbà tán ti mẹ́ni yẹn tán ti ń gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n tún rè fi mẹ́nì kẹta ibẹ̀ náà ti wá mọ̀ pé ọ̀gbẹ́ni fóònù ìkan náà ló gbé mi náà débí ẹlẹ́ẹ̀kejì náà ní fóònù yẹn ló gbóhùn débẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ní the same fóònù náà ibẹ̀ náà ti wá mọ̀ pé wọ́n ń sẹ́ẹ̀tì àwọn ọ̀pù ni aṣáàdúpẹ́ lọ́wọ́ very dark man ó ní òun mọ ẹni tí ó gbé in-drive yóò lòun mọ̀ wọ́n rí ó láwọn náà wá sí àlàyé ọ̀rọ̀ yìí ó ní bí ìbá ṣe tàwọn ni tán pa ó kàn pọ̀ méjì tán jọ forí lórí pé àwọn ò bá mọ̀ ti mọ ọgbọ́n tán fẹ́ dá nídìí èyí ẹ̀yin èèyàn mi ìfura lóògùn àgbà o ẹ máa yẹ búùtù o bẹ́ẹ̀ bá lè yẹ bónẹ́ẹ̀tì wò gan ẹ yẹ o wọ́n lè ní kílẹ̀ ń wá àbí ṣe ẹ fẹ́ wo nọ́mbà engine ẹ yẹ everywhere wò ẹ jọ̀ọ́ o. This is zebra crossing. See the way they are all speeding, madly. See the way they are all speeding. Zebra crossing. See the way they are all speeding. Bàbá yìí ṣé Europe lẹ ti lọ lé ó ti pẹ́ tẹ́ ti délé ẹ ti gbàgbé bí ìtumọ̀ zebra crossing Nàìjíríà wọ́n sọ fún ọ ni wọ́n ní ṣé ìwọ jẹ́ zebra ìwọ jẹ́ ẹranko kó o fi fẹ́ cross èèyàn làwọn rí wọ́n ìdúró orú ẹja kó ń bẹ́ ẹja wá sáré dé Iléṣà o lẹ́yìn ìgbà tí ọba gorí oyè tán sì fi Àtíkù jóyè mo gbọ́ pé ọba Iléṣà ọwọ́ òbòkun wọn náà ti fi Àtíkù jóyè mo ní ó dáa níta mọ́ rí àwọn ọba ilẹ̀ Yorùbá sí náà nù wọ́n sàsọ wọn ní kábọ̀n dúpẹ́ lọ́wọ́ gómìnà Adélékè Oníjó wọn ló jó dé roundabout àwọn o wọn ní wọ́n sì ṣe iná fún àwọn o wọn ló dàbí ẹni pé ilẹ̀ ò mọ̀mọ́ oṣù paringini lójú ọ̀run wọn ni iná náà ní ìmọ́lẹ̀ ẹ sì rí i pé wọ́n mọ̀ fáwọn ọmọ Nàìjíríà sínú òkùnkùn ní bẹ́ẹ̀ bá rí bọ́ ṣe ń celebrate bá sí ohun òkè ẹjẹ́ àwò ìmọ́lẹ̀ street light nǹkan yan Nàìjíríà. Wema Bankire, see the roundabout. Roundabout today. This is roundabout. Ìlú wa ti yàtọ̀ fọ́ o. Ìlú wa yàtọ̀ fọ́ o. Roundabout ló ń wó yó. Ó dá àwọn àwa náà bá yín yẹ kú oríire ìmọ́lẹ̀ o. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé at this age ẹ wo ohun tí àwọn olóṣèlú àwọn olórí wọn tán sọ wọ́n dà Nàìjíríà wọ́n ń yayọ̀ wípé wọ́n fáwọn ná ní roundabout ìwọ Ọlọ́run ọba irú ìlú wo lélẹ̀ tán mọ̀ fáwọn èèyàn sínú òkùnkùn inú òkùnkùn ara inú òkùnkùn ẹ̀mí inú òkùnkùn ìṣúná òṣòwò lápò àwọn èèyàn ẹbí ohun tí ò bá lówó lọ́wọ́ inú òkùnkùn ló wà bá tanná lẹ́gàn kò lè ríran yóò mọ̀ ṣubú nítorí yóò ti ronú tí yóò fi fẹsẹ̀ kọ ẹni tí ò bá lówó lọ́wọ́ ó mọ̀ ga o àwọn èèyàn mi wọ́n ń celebrate ìmọ́lẹ̀ bọ́ọ̀bù ó dà. ṣùgbọ́n àwọn bá mi lónìí àti gbéyàwó tẹjọ́ wọn ní owó ọbẹ̀ ló ṣòro kọ́lọ́n ṣàjẹ̀pẹ́ mọ́ rí náà fún yín kó má jẹ́ pé wọ́n kàn fi lè wọ́n fi sáìn ojú yín ni. ẹ jẹ́ kó ọ̀bẹ jẹ́ àdọ́dọ̀ onímárúwá yìí náà tán náà sọ wípé àwọn ò dúró de epo mọ́ àwọn ò sì ní dúró de àwọn Chinese tán náà fẹ́ wá dá factory tán ti fẹ́ mọ́ sí electrical ẹ̀ wọ́n ní àwọn tí ń convert ẹ̀ locally báyìí mo ní ẹjẹ́ sí dáadáa ti CNG lágbọ́ lọ́jọ́ sí tán ni wọ́n ń convert mọ́tò tí ń lo epo tẹ́lẹ̀ sí CNG sí ń lo gáàsì tí gbogbo ẹ̀ ń gbaná tí ń gbaná ṣùgbọ́n battery náà láwọn èèyàn ń convert ẹ̀ sí mo wá ní bolẹ̀ tí ń rí náà ṣáàjì ẹ̀ how many hours lẹ́ẹ̀fì ṣáàjì eléyìí wọ́n ní kí kò tí ẹ̀ dùn
kò pariwo mọ́ wọ́n ní kò sí noise mọ́ kò sí èéfín mọ́ mo ló dáa bẹ́ẹ̀ tán bá ti ara tí ó ṣẹlẹ̀ rí tán bá fún yín náà kò ní í sí pé wọ́n wà á mọ̀ yayọ̀ wípé wọ́n ti múná dé up nepa wọ́n bá tún mú lọ ẹ̀ tún mọ̀ ṣépè ó yẹ kí Nàìjíríà ti kúrò ní kòríta òkùnkùn tíbi tí òkùnkùn bérémù tó ti bu ọrọ̀ ajé wọn ẹ wá wo ohun tí ara tí Nàìjíríà ò bá dá ẹ wá wò bí arákùnrin bó ṣe ń sọ pé òun ò ní délé epo mọ́ ṣùgbọ́n ṣé yóò rí iná ṣáàjì ẹ̀. Others follow lọ́lọ́. Wá wò báyìí. Ó nìyẹn. Bàbá ti kẹ̀kẹ́ sí oníbátìrì. Eléyìí ò lo oil. Okay. Kò lo petrol. Tó bá wù yín kẹ́ gbé epo sí 1 litre 5,000. Ẹ̀yin lẹ́mọ̀. Àwọn òràn yín sẹ́ o. Wàhálà tààlà. Ẹ̀yin náà lẹ́ máa jìyà ẹ̀. Ọlọ́run. Eléyìí bátìrì ló ń lò. Okay. Sídómítà ẹ̀ ó lè sátú. Ó nìyẹn o, ó nìyẹn rìbáàsì ló wà yẹn o, rìbáàsì ló wà yẹn o. Àgbọ̀n kankan o. Ó lẹ̀ ń wò yìí o. Okay. So ayé ti dẹ̀rọ̀. Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn o. Ọ̀sẹ̀ oúnjẹ àríwọ̀ dá mi ọ̀sẹ̀. ó dá o yóò ti tó bí èèyàn bíi 8 sí 10 tó sẹ́ndí fídíò yìí sí mi mo ní bo lélẹ̀ ṣé Nàìjíríà lélẹ̀ wọ́n ní Nàìjíríà ni wọ́n ní mọ́kúá mo ní lọ́jọ́ wo kò wá séèyàn tó lè kọ̀nfàmù déètì ẹ̀ fún mi mo wá ń wò pé ó dá a lò bẹ́ẹ̀ ṣùgbọ́n ìṣe tá a ṣe lò ó ìṣe wípé kẹ́ bá kọ̀nfàmù ẹ̀ ní torí irú àgbàrá wo lélẹ̀ mọ́kúá láti mọ́ lọ́lẹ̀ Haúsá nù bẹ́ẹ̀ bá ti fẹ́ kó ní Lọ́kọ́jà kọ́hùn ibẹ̀ náà ni níbi tá a ti mọ́ dúró jẹ kinní nu tá a bá ń lọlẹ̀ Haúsá mo rántí bá a bá ń lọ Sókótó ẹ wò ó ti já omi jalè gidi lélẹ́yìí o gbogbo kinní tí mo ẹ wo kinní adúrú kinní tí kinní ìgbé lọ àwọn èèyàn sì tó bẹ́ẹ̀ wọ́n sì ń wòran ewé lé ìbò ṣe dúró sétí ibẹ̀ tó káwọ́ lérí ẹ wo kinní táǹkì tí mo wúwo lẹ́yìn táǹkà tán fi ń gbépo adúrú ẹ̀mọ́ ni kinní ìmọ̀ wọ̀ lọ bíríìjì ni mò ń wò yìí àbí kinní wọ́n sì kìlọ̀ o àjọ nímẹ̀ ti sọ o wọ́n sọ wẹ́dà o ibo lélẹ̀ ń wọ́ lọ ibo ní ti ń wọ́ bọ̀ ó yarí tán omi ìyálé pátápátá àgbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tí wàá di odò ńlá tí ò sàṣì ọmọ ń bẹ̀ béèyàn bá ṣèṣì kò sílé ó ti lọ́nu o gbogbo ẹ̀yin ará Mọ́kúá àti ìjọba bẹ̀ ìlú wo Mọ́kúá wà sí Kogi ni ẹjọ́ o ẹ tètè mójútó ọ̀rọ̀ yín o ẹ wo igi kan ní ń wó láàrin ilé ń bẹ̀ ọ́ ilé tí ò bá dúró déédéé gan-an eléyìí ó wọlọ ẹ wo àwọn èèyàn tó ń fẹ̀mí ara wọn wéwu anyway sí ìbá ṣe torí tiwọn náà ni àwọn náà mú fóònù jáde tán yà àbámọ̀ rí ṣùgbọ́n kán sọ́ra wọn o kán mọ̀ fojú di kíní yìí o. túmọ̀ ibi tá a ti ń kọ̀ǹfàmù ẹ̀ kiri náà ni wọ́n ti já mi sí o wọ́n ní èèyàn tó lé ní 100 ló kú o wọ́n bá omi lọ wọ́n lé 100 mo ní wọ́n sì kìlọ̀ fún wọn o àwọn yòókù náà wọ́n mọ̀ wòran báyìí o wọ́n mọ̀ wòran state wọn wọ́n mọ̀ ibi kan lómi ń lọ o wọ́n mọ̀ the next bus stop tómi yóò ti dúró iná nìkan làwọn èèyàn rò pé ó léwu bí omi bá bínú tán kì í mọ̀ ṣe kékeré ìbínú omi over 100 people náà ló bá lọ wá ti confam ẹ̀ wọ́n ní lónìí ló ṣẹlẹ̀ ní Mọ́kúá o kì í ṣàná o wọ́n lónìí ló ṣẹlẹ̀ gbogbo iléèwé ìròyìn pátá ló ti gbé. Davido, I don be your fans now from the day one of your career. I don be your fans and you sef know say I be your fans, no be fake. Baba, I dey use this video dey beg you, abeg help me with 5 million. I dey beg you, Baba, help me with 5 million. I don too suffer for this life. Davido, abeg 5 million, abeg. àwọn tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni mo níṣẹ́ ibi tí bambiala tó tún báwọn èèyàn dé Nàìjíríà rèé ojú kámẹ́rà ló ti ń tọrọ 5 million lọ́wọ́ Davido ó ṣiṣẹ́ 5 million sí Davido lọ́wọ́ ni ìwọ nìkan ní fáǹsì ẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ sáré dé Ottawa Canada ní Ottawa wà ẹni Ottawa irọ́ ìkù ẹ̀yìnkùlé l'Ottawa inú ilé la ṣe ní gbé ẹ ti yá Yorùbá láìṣe Ottawa náà ń pè ní Canada ọ̀tá ò sì ń bí ọ̀rẹ́ ló wà ń bí wọ́n ní arábìnrin kan arúgbó 79 years ní ó ti rúgbó náà àánú ayé bẹ́yàn bá lo 79 years nínú ayé. ṣùgbọ́n níbẹ̀ náà ni wọ́n lọ ti ń wá olólùfẹ́ wọn o àfi gẹ̀rẹ̀ wọ́n sàdé Nàìjíríà wọ́n rí olólùfẹ́ wọn ọmọ 29 years mo ní ẹ bá ń ṣe mathematics ẹ bá ń yọ kó kẹ bá ń fi kún wọ́n ní kò ní ìdí kan fi kún ẹ yọ 29 kó nù 79 yóò kù 50 years wọ́n ní 50 years ni
ìyá ìfi ju ọmọ ìlọ mo ní ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ mo ní kò sí tí fi ń ṣe èèyàn òyìnbó nù o mo ní ṣe pé ọmọ ìlò nǹkan sá wọ́n ní àwọn ò mọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní láti 2020 tán ti fẹ́ ra wọn ló sá lọ sí Canada ìyá gbé wọlé ní 2023 ṣùgbọ́n nígbà tí ó dé ọ̀dọ̀ àwọn immigration náà bá ń wò pé ọmọ èké ìyá kí ló dé bó o lẹ ṣe fẹ́ ṣe wọ́n ní bá ní àwọn ò tún ṣe iṣẹ́ ìwádìí síwájú sí o wọ́n fún ní ìwé welcome wọ́n fún visa rẹ̀ ṣùgbọ́n wọ́n ń process ìwé rẹ̀ lọ àfi bọ́n ṣe wá pe ìyá wípé àwọn ò ní fún ọkọ yín ní àwọn ò ní fọkọ yín ìwé o àwọn rí wípé ọkọ yín fẹ́ lò yín ni o kò sífẹ̀ẹ́ láàrin yín o hàn ṣe iṣẹ́ ìwádìí ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ béèrè àwọn béèrè lọ́wọ́ rẹ̀ nípa yín wọ́n lódo ọ̀pọ̀ ntá tí ló gbá odò lójú ẹja wọ́n bá ya orí ẹja síbi odò rẹ̀ mo ní àwọn náà ṣe jáàmbù nù bóyá yóò pass next time wọ́n ní wọ́n sáà ti lè padà lé báyìí o wípé ó fẹ́ lo opportunity ó fẹ́ take advantage mọ̀mọ́ onímọ̀mọ́ ni wọ́n ní wọ́n béèrè wípé ọmọ mélòó mọ̀mọ́ bí kò lè sọ ọmọ mọ̀mọ́ ńkọ́ ó lóun ò mọ̀ bóyá mọ̀mọ́ ní ọmọ nígbà tó ń bí náà báyìí mọ̀mọ́ ní ń dáhùn kò sọ pé ìyàwó òun ni wọ́n ní wọ́n lélẹ́yìí ó kàn fẹ́ wá lòyìn ni o wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró ní Canada rè báyìí o gbogbo àwọn ọmọ yín tí rè máa fẹ́ àwọn arúgbó òyìnbó mọ́ wọn wò wípé liability náà rè gbé yìí ọ̀pọ̀lọpọ̀ wọn kàn rò pé kàn délùú èbó kàn wá gbàwé wọn mọ̀ wípé bọ́n bá rè fẹ́ arúgbó tó jẹ gbèsè tó ní gbèsè lọ́rùn àwọn náà san wọ́n ṣiṣẹ́ owó wọ́n ṣe iṣẹ́ owó ẹ̀mí wọn ò fẹ́ bọ́ ṣé gbogbo arúgbó ni gbogbo òyìnbó ló lówó lọ́wọ́ ni wọ́n mọ̀ pé àwọn tó tálákà bí èkúté wọ́n ṣe èkúté ṣọ́ọ̀ṣì tó mọ́ tálákà mọ́ wọ́n mọ̀ fi aláìníwé èkúté ṣọ́ọ̀ṣì mọ́ wọ́n mọ̀ pé aláìní pọ̀ nú àwọn ìbò náà tó jẹ́ wípé pẹ́ńsàn rẹ̀ ni máa dúró dè àwọn pọ̀n bíi bàbá kan wà tó jẹ́ wípé ìdí dustbin ní supermarket lẹ́ẹ̀bà dustbin tí máa lọ ọ̀dí rẹ̀ àwọn bóyá ọjà tó fẹ́ expire lọ́la tán kó jáde táwọn yẹn ò ní fẹ́ kó sórí igbá torí kò sẹ́ni tí ó rà á tàbáwọn ewé bẹ́ẹ̀ tó ti pọ́n díẹ̀ lára tòmátò tó ti ṣe díẹ̀ lára wọ́n wà á mọ̀ sá nínú kìnní wọ́n pọ̀ bẹ́ẹ̀ arúgbó ni òyìnbó sì ní án irú wọn bá wá mú ọ Nàìjíríà tó fẹ́ wọn tó lóò ti ríyàwó ó wà á ṣiṣẹ́ ìwọ ló wà á ṣiṣẹ́ sí wọn bí ìtàn fi jáde kó láyé ìwé tó sì ló fẹ́ wá gbà náà ó lè já sí pàbó ó ti já sí pàbó fún eléyìí báyìí o ọmọ 29 years wọ́n ti dá padà lé wọ́n ní kó rè fẹ́ ẹgbẹ́ rẹ̀ kó fi mọ̀mọ́ lẹ̀. ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ẹ rí nínú fọ́nrán yìí kì í sàn gangan ní nǹkan ṣẹlẹ̀ sí o a kàn lo àwọn láti fi ṣe àpẹẹrẹ ni o díẹ̀ nínú àwọn ọmọ Nàìjíríà tó ṣerú ẹ̀. ó dá ẹja gba Canada káyà sí Finland láti Amẹ́ríkà sí Europe torí Amẹ́ríkà ní Canada wa orí Amẹ́ríkà map náà wà ẹ rò pé USA táwọn ọmọ Nàìjíríà máa ń pè lamẹ́ríkà nìkan lamẹ́ríkà ni ẹjẹ́ wa gbàbẹ̀dẹ̀ Europe ní Finland níbi tí wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ trial fún Ọ̀gbẹ́ni Simon Ekpa wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ terrorism trial rẹ̀ mú ní wọ́n sì ń ṣe ti Kánú náà lọ́wọ́ o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò náà ń ṣépè fún Ọ̀gbẹ́ni yìí o wọ́n ní kó pọ́n ti padà lé mu ní ọmọ Ìgbò ìfàmù orúkọ àwọn kan tán kọ orúkọ wọn tán jẹ́ ipob lábẹ́ kọ́mẹ́sẹ̀sẹ̀ mu ni ṣé àwọn eléyìí ń ṣe orúkọ jẹ́ ni a mọ̀ wò ó a sì mọ̀ jẹ́ yín lábọ̀ ibi tó bá bá ọ̀rọ̀ rẹ̀ dé àwọn kan ló ti wúru funfun mu ní tẹ́lẹ̀ ńkọ́. mo ní ṣe àwọn tí ń jìjàgbara ti wá pé méjì báyìí ni o ṣé ìṣe irú eléyìí tó ń ṣẹlẹ̀ ní Yorùbá nation ló tún ń ṣẹlẹ̀ fún àwọn Ìgbò báyìí táwọn kan kóra wọn jọ wọ́n pera wọn lórúkọ kan àwọn míì náà tún kóra wọn jọ wọ́n ló gbà fún Kánú ń tiẹ̀ wọ́n ní ṣùgbọ́n síta tóun sì ń lọ lọ́wọ́ Nàìjíríà o ìyẹn láwọn ilẹ̀ Ìgbò wọ́n ní lónìí gangan wọ́n ní wọ́n tún ṣe síta tóun mi ò mọ̀ tí wọ́n ní ipob ń ṣe lónìí wọ́n ń ṣe ìrántí ó lánìfásírì kan tó ń ṣe wọ́n ní náà bá tún kọ̀máǹdì síta tóun wọ́n náà sì tún gbọ́ràn sí lẹ́nu mu lẹ́yìn tí ń ṣe tíráà lọ́wọ́ ẹ̀ tún gbọ́ràn sí lẹ́nu mu ní ọ̀gá gbogbo ẹ̀ yóò lójútùú láìpẹ́ gbogbo ẹ̀ ó dáa òmìnira náà ni gbogbo wa ń wá. ó dá láti bẹ̀ ẹjẹ́ adẹ́nugun lọ́dọ̀ fámílì kì rẹ̀ náà ọmọ Ìgbò náà ni gbogbo wọn arákùnrin oníṣègùn tí wọ́n ní ó sá lọ lẹ́yìn ìgbà tí wọ́n tú ilé rẹ̀ tán bá àwọn aboyún tó sin lóòrò wọn lọ́wọ́ ti bà á amúròyìn wá fún yín lánàá òun náà wọ́n béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀ òun náà ganu sí máìkì ẹjẹ́ ó fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ wọ́n tiẹ̀ ló gbìyànjú láti bribe àwọn immigration officer wọ́n ní àwọn yẹn ò gbà fún o ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà ti confam pé ó ti wà ní àkàtà àwọn. Grand consignment is a political issue, something politics, fabrication against me because I will be next of king. So, and some people in my village don't want me to be that next of king. So they are planting evil against me front and back so that I can fall. That is the major issue.
And people, PG of my village come and demolish my house. Are you a native doctor? No. You're not a native doctor. PG of my village come and demolish my house. So all these things is just to weak me. As I'm talking to you now, I'm homeless. Who demolished your house? PG of my village. What is PG? President General. President General? Yes. As a king? No, President General of my community. Okay. Yes. So why did he demolish your house? Because they are the one that planted something that is disturbing me. What is that? Something like what? You know? They planted something They like planted, let me call it. They planted something, I don't know how to call the guy. They planted someone, it's a young guy. The young guy, there is a way I'm building a new house. And that new house I'm building is far away from my own house where I live. So before I would go there, it's difficult. I don't go there anyhow. So then, because of this kinship issue. Wait now. Why do they plant it in your house? That is what I'm coming. Is that no? Just tell me that this is the reason. Now you are saying kinship of which Yes. meeting? Which meeting? Let him go. Let him land. Okay. Because of this kinship issue, they set me up That what do you do? with someone that is working for them. Plant in my compound. Well, what they call it? Soccer pit. Okay. They planted it, keep it there. And I have already answered this matter. Already finished. Wait, somebody come and put a body in your soccer away. Yes. See, That person that is body. they catch the guy. Do you know the person? I don't know the guy before, but they. Wait, do you know the No, I don't know the developer. So what of the person that come and planted it? Then catch it already. Okay. Him? Yes. Okay. So that was what. That's why I'm free. They Yes. planted for you. Yes. Okay. What is your business? I'm a businessman. What type of business? I sell Africa For where? for me 7. Okay, and that is where you live. That is why I live in our Godo Hunt. In Benin. Yes. Do you have passport? No, I have ID card. You don't have international passport? No. No airport passport? No, just ID card. You have another question. No question. No question. You have another question. ó mọ̀ gan o àlọ́ lẹ́gbọ́n ní àná àtijẹ́ta bọ̀lélé ìlẹ́nu ní nǹkan gangan o aṣọ tiẹ̀ ti mọ́ lọ ra òkìrìkà ó ti mọ́ jáde ó ti mọ́ wọlé ṣùgbọ́n tá a gbọ́ ni pé ó fẹ́ sá lọ látẹnu bodè wọ́n ló ó ti mọ́ jáde wọ́n ní bẹ̀nẹ̀ ní gbé wọ́n ní bẹ̀rẹ̀ ní gbé ó ṣe rí pódà ká mọ́ gbọ́ ọ̀nà méjì ó sì ní ẹni tó rè plant kìíní sínú sókàwé òun ó láwọn ọlọ́pàá ti mú tẹ́lẹ̀ tán sì ti free òun. Ẹ wo àwa adájọ́ àwa ìṣe adájọ́ akànwá àfẹ oríṣiríṣi story ló ń lọ nísìnyí o wọ́n ní ó fẹ́ fún wọn bribe ó fẹ́ ṣe oríṣiríṣi làwọn èèyàn ń gbé kiri wọ́n sá ti fi picture sí báyìí ṣùgbọ́n eléyìí kì í ṣe picture ń tá gbọ́ lẹ́nu rẹ̀ fúnra rẹ̀ nù àwọn tó wà nídìí wípé wọ́n ká bọ́n ṣe ká bó náà ṣe mọ̀ ó yẹ kàn náà wá sọ̀rọ̀ gbogbo àwọn tí wọ́n mọ̀ wípé ó rí nǹkan mọ́ bẹ́ẹ̀ náà ni ẹ tó wú kíní lọ́jọ́ yẹn tán sọ pé òun ló fi ń tán ló ní gateman rẹ̀ ó yẹ kó ká gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà àmọ́ jẹ́ lábọ̀ o ibi tí ọ̀rọ̀ dádé dúró rè àwọn ọlọ́pàá wọn náà máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àwọn ṣùgbọ́n ẹ mọ́lẹ̀ bìlíìfù nú ẹ jẹ́ kan ẹ fi wọ́n lọ́rùn lẹ̀ ẹ jẹ́ kan ṣiṣẹ́ ìwádìí wọn. Ó dá àwọn bọ̀dà rẹ́mìrẹ́mì iye kan Trump bàbá wa ẹ bá wa confam ròyìn àná la gbé tí Trump ń dúnkokò mọ́ àwọn Chinese pé gbogbo àwọn Chinese tó wá kàwé l'Amẹ́ríkà òun ó lé wọn ní USA òun ó lé wọn dànù òun ó lé wọn wọgbó òun ó revoke visa wọn ló mọ̀ ti revoke 300 100 ẹ bá ń confam gbogbo ẹ̀yin tèmi l'Amẹ́ríkà iye kan Trump bọ̀dà rẹ́mìrẹ́mì ó yá ẹ fún alábọ̀ ẹ jẹ́ alábọ̀ lórí eléyìí. Ó dá àwọn fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé jáde Akwa-Ibom níbi tá a ti gbọ́ wọn ní gómìnà wọn ń bẹ̀ gómìnà wọn lẹ̀ ń wò yìí tíyàwó rẹ̀ sẹ́ẹ̀kú lẹ́nujọ́ mẹ́ta yìí tí ó wáá fi ọmọ rẹ̀ dípò ìyàwó rẹ̀ síìtì tíyàwó rẹ̀ jókòó lẹ́yìngbà tó wà láyé ó fọmọ rẹ̀ sí ẹni tá tiẹ̀ gbọ́ tó ọmọ rẹ̀ ti àti wá jáde ẹ má jẹ́ a sọ story jù ọmọ rẹ̀ wá ń sọ wípé ó ṣe pa ìyá òun kò lè róhùn pa o ó lè fi ìyá òun ṣe sacrifice kó fi ṣe ẹbọ àjírò ẹbọ àjídà ṣùgbọ́n òun ò ní gbà ó tiẹ̀ tún sọ ó ní baby brother àwọn náà kan kú ló tún gbé fóònù lọ́mọ rẹ̀ lọ́wọ́ tó ní ó mọ̀ bá grandpa sọ̀rọ̀ wípé kó má jẹ́ kàn kú bó ṣe pa baby brother òun àti bó ṣe pa ìyá àwọn pé ìyá àwọn ló lè fi ṣe ẹbọ mo ní Hi, my name is Jane Ididionfort, SSA to the Governor on Health, Safety and Environment.
Daddy, I'll send this particular post to only you. Please, let us talk before this thing destroys. You cannot, I'm not a sacrifice. Mommy was, I'm not. Mommy was, I am not. If I give you few minutes, don't work. I've posted this to everywhere. Tell Grandpa, finish talking, talk to Grandpa. So they'll keep breaking and breaking. So Grandpa, do you want... So Grandpa, do you want them to kill us? No. Do you want them to... Ọláníyọnu nǹkan yan lábẹ́ òrùlé àwọn olówó yìí odidi gómìnà ní ọmọ rẹ̀ ń call out yìí wípé só fẹ́ pa òun ni kí ni ń ṣe fóun só fẹ́ káwọn kú ni bẹ́ẹ̀ náà ni mo wo fídíò tí ọmọ rẹ̀ gbé dání ọmọ kékeré yẹn mo mọ̀ rí grandpa ń bẹ̀ lóòótọ́ gómìnà ni mọ̀ ń bá grandpa sọ̀rọ̀ lóòótọ́ wọ́n mọ̀ dún kúkú lájà mọ́ bàbá rẹ̀ ni wọ́n sì ní òun ló gba ipò mọ̀mọ́ rẹ̀ hàn kan ní SSS ni kò gbapò mọ̀mọ́ rẹ̀ ẹ wo ọ̀rọ̀ níyanjú yóò lójútùú ká mọ̀ wo ibi tí wọ́n bàjá bóyá wọ́n fi gbòsègbòlé wọ́n fẹsẹ̀ létọ̀ ànígbọ́n kankan mọ́ ṣùgbọ́n n ta gbọ́rẹ̀ mi náà ni kí n wá fi tó yín létí o mo gbébòrùn dọ́dọ́ yẹn mọ́lẹ̀ gbọ́ ọmọ gómìnà ó dẹ̀ já kó ń bẹ́ o ẹja wá dé inú stúdíò àwọn Arise TV ìjà mọ̀fẹ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin Àbàtì àti Rufai àgbàlagbà wọn ní Àbàtì. Cost per kilometer, just give me the number, cost per kilometer in this first 30 kilometers, quickly, Minister. Cost per kilometer. Well, Senator Mai, I will go ahead with my question. Cost per kilometer, that can be communicated elsewhere, outside morning show. Let's focus on the issues. Wo ẹ̀yin lẹ́mọ̀ bó bá wù yín kẹ́ jura yín lẹ́sẹ̀ lẹ́nu ṣùgbọ́n Rufai ọ̀nkù rẹ̀ àbí bọ́dà rẹ̀ la lè pe Àbàtì o ẹ jẹ́ àdọ́dọ̀ Adéọlá sísítà mi dáadáa Adéọlá Fáyẹ̀hùn ẹ wò lórí ọ̀rọ̀ Natasha sọdẹ́ndé ọ̀rọ̀ látòrí bí wọ́n ṣe invite òun sí presidential panel tán sọ di ẹjọ́ mọ̀ ní lọ́wọ́ tó nǹkan gbọ́ wípé wọ́n ti láwọn bò ń ṣẹjọ́ tí Akwa-Ibom pull out bí ọ̀rọ̀ ó fẹ́ ṣàṣùṣẹ́wà ń ṣe wáyé báwọn ọmọ Nàìjíríà ṣe máa ń ronú tán máa ń rò pé tán bá sọ wípé èèyàn fẹ́ àràsì èèyàn pẹ̀lú wípé ó fẹ́ ṣàṣùṣẹ́wà rẹ̀ pé ó fi ìbálòpọ̀ lọ wípé ajẹ́ wípé bóyá ó ti sáré yọ kìíní síta nù ó ti sáré fẹ́ bá lòpọ̀ bá ń kọ́ ìtumọ̀ definition kìíní ìyàtọ̀ ńlú òyìnbó mọ̀túmọ̀ ẹni ó ní àwọn èèyàn náà ń bó ń pòun ò ṣe tètè sọ̀rọ̀ síta ó ṣe jẹ́ after 1 year nǹkan pé òun sọ fún wọn pé kò easy láti sọ̀rọ̀ síta lórí pé wọ́n fẹ́ ṣàṣùṣẹ́wà obìnrin pé ó dẹ̀ rè gbọ́ lọ́dọ̀ Adéọlá bó bá dọ̀là àṣà tó tónu Yorùbá wa lé lórí ṣẹ́ gbọ́. Orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ orí o lápá Ọlájùmọ̀kẹ́ ń lọ orí o lẹ́sẹ̀ Ọlájùmọ̀kẹ́ ń lọ mo ní orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ orí o Ọlájùmọ̀kẹ́ ń lọ ẹ má ti pòyálé mi bọ́ sí kọ́kọ́ ọmọ tó gòlókó tiẹ̀ ń bẹ̀ bọ́ sí máa kọ́ fún wa nígbà táwọn kékeré pé orí o Ọlájùmọ̀kẹ́ orí ń dá lọ kò lápá kò lẹ́sẹ̀ orí làbá bọ àbábò sálẹ̀ bí Yorùbá ṣe máa sọnù eléyìí ni mo fi kí káàbọ̀ nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tí ọmọdé tá a ti ń kọ́ bá ṣe mọwọ́ wẹ̀ ká lè bá gbà jẹun torí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ ìfẹ́ bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹ́ẹ́pẹ́ tàgbàlagbà owó kéré gbé àjọ nídìí ara wa ni nítorí ẹ̀ lọ́lọ́run ṣe gbé ìdílé aláyọ̀ ìkalẹ̀ ìdílé ológo tó ní àtọmọdé àtàgbà ẹjọ́ mọ́ ọkọ́ mọ́ lùbẹ́ mọ́ farayíra yín kọmọdé mọ́ kọ́ látara àgbà kágbà náà mọ́ kọ́ látara ọmọdé tó rájọ ní ìdí ara wa ni ó dá o lẹ́ni ní ọgbọ̀njọ́ ìní ní 30 nínú oṣù karùn-ún oṣù orí ọ̀fẹ́ ọdún 2025 oṣù ń lọ lóòótọ́ ṣùgbọ́n orí ọ̀fẹ́ nù rẹ̀ ànígbà kò tí ẹ̀ ní lọ torí àjẹmọ́nú ni ó jẹ fún àwo ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ bá yànnà ibà sáwọn olèmí náà ní ibà pọ́njọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin
ajẹni mú ní pẹkọrọ èmi náà ni ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ ibà yọ̀mí kún ibà múlùdùn ẹ lè pè mí ní ibà rìn gínìgínì tí kú ní àti kú rìn gínìgínì mo fẹ́ kíra mi lẹ́lẹ̀pẹ̀ pátá lónìí ní o gbórógbódó láìsẹ́ kan kù bẹ́ẹ̀ náà ni ẹ pè mí ní ibà lẹ́jẹ́lì ibà ìpọ̀tẹ́lì ìyàwó tánú àbùkù báyọ̀ kankan bí ìròyìn là mú wá o bẹ́ẹ̀ náà ni à ń sanjọ́ àbẹ́ ń kó bẹ́ẹ̀ náà ni à ń ṣàlàyé à ń fààyè gbàrà wa láti yànnàná láti túṣu désàlẹ̀ kòkó ń tà ń ṣe ń bí inú o à waste time ara wa mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó kó wa pọ̀ àwọn tó kó mi mọ́ èmi náà tó kó yín mọ́ ọpẹ́ ni fún ọlọ́run o ó rínú ó róde ó mọ̀ wá kó tó kó wa pọ̀ we are like-minded bẹ́ẹ̀ náà ni ibà Tanzania yín náà rí o mo dé Tanzania bọ̀ lánàá tí mo rí ẹ rí mo dé Ìbàdàn náà ìdí arẹ́rẹ́ ìdí mọ̀pọ̀ ìdí oríṣiríṣi eré là ń ṣe bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà ọ̀pàpà parada àyà parada ó dà ọ̀gá rẹ̀ parada ó dà yánu abala kọ́mẹ́sẹ̀ sábàlẹ̀ yẹn olólùfẹ́ wa ó yé yín ju bó ṣe yé mi lọ bẹ́ẹ̀ náà ni ẹ tún pè mí ní ibà ọ̀pàkọ̀ ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn 16 ẹ wá bá ń fòtélé ẹ ní ibà kéde fún Yorùbá Nation káàbàtà ẹ rí gbogbo bí àwọn ìròyìn ṣe ń jà káàkiri láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí ó ní agbára o gbogbo àwọn politician Nàìjíríà ó dá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbọ́ ọpẹ́ ògo ìyìn ọlá ládápadà fún Ọlọ́run ó wá ń yí padà ó ń ṣe àyípadà rẹ̀ fún wa ó ń fún wa ní orí ọ̀fẹ́ àtàánú bẹ́ẹ̀ náà ni mo gbé òṣùbà káre fún ẹ̀yin tèmi báyìí náà ṣe mọ́ sùn ó yá sùn òṣùbà ó yá sùn wọ́n ṣe mọ́ sùn nù mo gbé fún yín mo gbé ẹ̀yin tèmi pátápátá ẹ ní irọ́ o nǹkan kan mo bọ̀rọ̀ sí ọmọ yìí lọ́wọ́ wa Ọlọ́run ló fi mí sí nkẹ́ àyín o wọ́n ní ẹ mọ́ tọ́jú mi o ó dá Ọlọ́run tọ́jú gbogbo wa láyọ̀ alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tòní orin tí mo fẹ́ kọ wọlé tẹ́lẹ̀ orin ifá kì í purọ́ ifá kì í ṣèké ifá kì í purọ́ o ifá kì í ṣèké ibi tí mo mọ̀ dénú mo ti bí bàbá wa kan tán máa kí mi àbọ̀ orúbọ ìṣùgbọ́n wọn tètè dá ń lóhùn ní táìmù tí mo ń kàròyìn sí mo bá ní ọ̀dà wọn kọ́ débi tí mo mọ̀ ẹ bá ń kọ ìyókù tán bẹ́ẹ̀ náà mo tún rántí ìkan náà torí tó bá orin ìdé ní ọ̀rọ̀ ti oníṣègùn kan tá a gbé ní ẹ̀jẹ̀ kọ́kọ́ kọ orin eléyìí náà ní ifá jìgìjìgì ifá mo gbọ́rọ̀ kan ifá jìgìjìgì o ifá mo gbọ́rọ̀ kan wọ́n ní ń wájú oyè ilé sanmi o bá a ṣe mọ́ kọ́nù gbà náà ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà inú eré láti wà àkúmọ̀ bóyá àwọn tí ń ṣe òṣèré tíátà àwọn òṣèré tíátà bóyá kọ́ dáadáa fún wa ṣùgbọ́n ẹ̀yin babaláwo tẹ̀ wà lórí ìkànnì ẹ bá wa kọ́ dáadáa sínú comment section bóyá wọn ò tún kọ lọ́la bàbá mọ̀ jálẹ̀ ní tó fà náà ni wípé asọ̀rọ̀ kan lánàá wípé àwọn kan wà fake babaláwo ni wọ́n ní rárá wọ́n ní babaláwo kankan tí bá ń dífá wọ́n lọ́tọ̀ lóníṣègùn ọ̀tọ̀ ní babaláwo mo ní àmọ́ bẹ́ẹ̀ bàbá ṣùgbọ́n ẹ jẹ́ àsọ nǹkan kan kò sí tó ní ojúlówó tí ò ní fake o kì í so oníṣègùn nìkan ló ní fake o bẹ́ẹ̀ ṣe ń sọ pé oníṣègùn ló ṣe tí torí mo ti máa ń rí narration yẹn tí àwọn táwọn èèyàn máa ń pè babaláwo torí lọ́dọ̀ àwọn tí ìṣó oníṣẹ̀ṣe babaláwo náà máa ń pè anybody àwọn náà máa ń jẹ́ ká mọ̀ pé oníṣègùn ọ̀tọ̀ babaláwo wà babaláwo gan ló mọ̀ fá oníṣègùn àyàbá ni ó lè jẹ́ àfà ó lè jẹ́ kìrìsìtẹ́nì tí ń ṣe iṣẹ́ mọ́ tí ń mú ìṣègùn mọ́ tí ń ṣe ìṣègùn náà ni wípé oníwòsàn ṣùgbọ́n ọ̀nà tó wá fẹ́ fi ṣèṣègùn rẹ ló kù bóyá tìbílẹ̀ ni tàbí táwọn òyìnbó mo ló ti yé mi ṣùgbọ́n ìgbà tí wọ́n bá mú èèyàn tí ń ṣe tó jẹ́ táwọn èèyàn máa ń pè ní babaláwo ṣùgbọ́n táwọn oníṣẹ̀ṣe á sọ pé wá sọ fún wa wípé oníṣègùn ni bó ìgbà tán bá ti mú àwọn èèyàn tán ká iṣẹ́ burúkú mọ́ lọ́wọ́ wọ́n máa ń tì sórí oníṣègùn ṣé kò wá sóníṣègùn tó dáa náà ni oníṣègùn tó dáa náà wà wọ́n lè mọ́ fa wọ́n lè mọ́ sí babaláwo tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ náà ni wípé bá a ṣe ní oníṣègùn tí ò dáa ó wọ́pọ̀ láàrin wọn lóòótọ́ bẹ́ẹ̀ náà àwọn torí wọn lóye tán ṣe àyàbá ni wọ́n kàn ríwé oògùn àbí wọ́n lágbára kan ní cheaply wọ́n sì ń lò kiri wọ́n tún fi rọ́ ọmọ ó pọ̀ láàrin àwọn oníṣègùn lóòótọ́ ṣùgbọ́n ṣe rí àwa èèyàn gan èèyàn fake èèyàn wà kò sí tó ní ojúlówó tí ò ní fake babaláwo wà o fake pastor wà o fake ìmáàmù wà o ẹ mọ̀ jẹ́ àparọ́ tanra wa a máa ń sọ ti kìrìsìtẹ́nì a máa ń sọ ti mùsùlùmí bí o bá a bá sọ nítorí ṣẹ̀ṣe náà ẹgbà bẹ́ẹ̀ àwọn ò ní fi gbá kan bọ̀ kan nú a ní fi dúdú pé funfun fún a ní fòlòlò fọ́hùn mọ́ fòlòlò fọ́hùn àwọn babaláwo náà ìmọ̀ sọ ṣùgbọ́n ìyàtọ̀ wà lóòótọ́ babaláwo ọ̀tọ̀ oníṣègùn ọ̀tọ̀
ṣùgbọ́n ẹ lọ sórí TikTok ẹ rí àwọn tí ń dá fáárọ́ ọba Solomon ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn onírọ́ kí ni ká ti pe àwọn yẹn wọ́n sì ń dá fa ni ifá sì rèé torí ẹ̀ mo ṣe kọrin yẹn mo ṣe pé àwọn èèyàn kò sorúkọ táwọn wọ́n ń lórúkọ Jésù gan àwa tá a jẹ́ Kristẹni wọ́n fi ń ṣe iṣẹ́ fake torí ẹ̀ náà la ṣe ní pásítọ̀ fake kò síbi tí ò sí fake o ṣùgbọ́n ifá kì í purọ́ ifá kì í ṣèké babaláwo míì tó bá wá gbé bá tó ń fifá purọ́ ohun tó bá rí ń díẹ̀ kó mọ̀ bá a mọ́ fi ire pé bí onímọ̀ fi ibi péré mọ́ fòlòlò fọ́hùn ṣé mo gbà á ó dá gbogbo ọmọ Yorùbá gbogbo babaláwo tó rà àjogúnbá ni àjogúnbá gbogbo wa ni Yorùbá ló ní fá ó dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún gbogbo ntọ́lọ́run jogún fún wa àmọ̀yí rẹ̀ náà ni donígbàgbọ́ ọmọ Yorùbá tó ti donígbàgbọ́ àti tó ti di mùsùlùmí tí ó fi mọ́ tẹnu àbùkù bá ìṣẹ̀ṣe làgbàwò ní tẹnu àbùkù bá ṣẹ̀ṣe o ṣùgbọ́n tó bá jó òótọ́ á sọ bó ṣe rí àní fomila ó dá o eléyìí tá a ti bẹ̀rẹ̀ lónìí gbogbo tẹ́ ẹ rí nínú abala lérèfé ayọjú lójú fèrèsé ní lójú wíńdò agbákòtí sórí bákónì veranda agbátẹ́gùn agbébòrùn agbéfìlà afa àwọn olórí yín náà pa àfipọ́n pa wẹ̀ẹ́dẹ́ á tún fi wọ́n pa lónìí dáadáa ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ n sáré domi tútù wájú lórí ìròyìn kan tá a mú wá fún yín lánàá lórí ààrẹ wọn ní Uganda tó ń bẹ̀bẹ̀ tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aráàlú rẹ̀ ẹ jẹ́ mọ̀ pé wọ́n ní àwọn aráàlú rẹ̀ gan ti máa bẹ̀ tẹ́lẹ̀ tán máa lọ kúnlẹ̀ fún pé jọ ṣe dáadáa ìdáhùn tí máa fún ọ náà ni wípé ẹ fi òun lẹ̀kílẹ̀ ń bẹ òun fún ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wá yé mi ni ìwọ wá padà wá bẹ̀ wọ́n ṣùgbọ́n àfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ àmọ́ lọ́rọ̀ rẹ̀ kì í sáré ran afẹ́ fi ṣe àpẹẹrẹ ẹni tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò sí olórí tó lè bẹ̀bẹ̀ Nàìjíríà o kàkà bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ẹ̀tún máa bẹ̀ wọ́n nínú bá ṣe ń fìyà jẹ àwọn ọmọ ẹ̀yìn tó sùn ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn náà wọ́n ti di ọ̀kànràn mọ́ wọn lọ́wọ́ gbogbo wọn ti wá jọ dọ́gba wọn jọ bára wọn mu ṣùgbọ́n àkíyèsí tèmi fẹ́ pè ní wípé lẹ́nujọ́ mẹ́ta yìí bàbá wa Akíntóyè wọ́n mú báírò wọ́n mú ìwé wọ́n tún kọ lẹ́tà míì ránṣẹ́ sí ààrẹ Tinubu o ààrẹ Tinubu ṣe ti rí lẹ́tà gbà báwọn tó wà lára ń di yín wọn jẹ́ kí lẹ́tà dọ́wọ́ yín torí mo gbọ́ wọn náà ti deliver lẹ́tà ó sì gun gbọ̀nàgbọ̀nà mo ka lẹ́tà yẹn báyìí in fact mo fẹ́ lè ní bàbá wa Akíntóyè ṣe ń bẹ olódòdó ẹni ṣe ń bẹ ni ṣùgbọ́n mo mọ̀ pé bàbá wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìísà bí àgbà wọ́n sì ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́ bẹ́ẹ̀ náà ní bí ọmọdé bá gé igi nígbó àgbà ni ó mọ̀ bí tí ó wò sí experience àgbà kò sí fẹnu tàbùkù kò sì ṣe tanù nítorí ẹ̀ mo gbé kòńdóòsì fún bàbá wa Akíntóyè wọ́n wo tèébú táwọn èèyàn ń bú wọn wọ́n wo ọ̀rọ̀ táwọn kan ń sọ wọ́n tún mú pen wípé ṣe sùúrù òkè ń lòdì wọ́n tún fi sùúrù wọ́n tún fi àdírẹ́sì ààrẹ Tinubu pé wà ìran rẹ̀ rẹ̀ àwa àràn rẹ̀ là ń bá ọ sọ̀rọ̀ create time fún wa bó tiẹ̀ sí ọjọ́ kan pé wà á ń bá tara alẹ́ rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n ó ní ìdí iwájú báyìí lọ má jẹ́ káwọn olóṣèlú kó sí ọ lórí má jẹ́ kan tàn ọ́ wọ́n kúkú ti ń àkíyèsí rẹ tẹ́lẹ̀ wípé àfihàn rẹ ọ̀rọ̀ pọ̀ níròyìn tó ní mo wá wò pé ààrẹ Tinubu ẹ jẹ́ tètè time is ticking ìgbà ò lọ bí òréré o ìgbà lásọ ìgbàlẹ̀wò ìgbà náà lòdèrè kókó ń lò láàrin àwọn ẹyẹ o ẹ ṣe gírí ẹ tètè kẹ ẹ mójútó ìran yín o kọ́rọ̀ yín mọ́ bá wá padà dirú ti ààrẹ Uganda tó ń bẹ àwọn aráàlú rẹ̀ ní ìsìn tán gbọ́ wọ́n fẹ́ mọ̀ pé wọ́n lálàṣejù mo ní kì í sọ̀rọ̀ àṣejù lélẹ́yìí o àwa ń bẹ ààrẹ Tinubu ní ìsìn à ń pàrọwà à ń ṣìpẹ̀ fún yín pé ẹ jọ̀ọ́ àwọn kan ti ní ká mọ́ retí ohun rere kan láti Jerusalem yín bóyá ẹ dá sí ọ̀rọ̀ Yorùbá nìsan ṣùgbọ́n àwa ní ẹ jẹ́ á try gbogbo option ọmọ wa ni bàbá lẹ jẹ́ sí a ẹjọ́ ọmọ sáwọn kan ẹjẹ́ ẹ̀gbọ́n sáwọn kan ẹjẹ́ àbúrò sáwọn kan
àwọn kan jù yín lọ ẹ ju àwọn kan lọ ẹ bá tí ẹ wá wo ti ìfẹ́ ìran àti ẹ̀jẹ̀ kan náà tó ń rọ̀ọ̀nì nínú wa kẹ́ ẹ ti ẹ̀ dáhùn. wọ́n kàn ti ní ẹ má bẹ̀ wọ́n ẹ fi wọ́n lẹ̀ wọ́n tó tẹ́ni ṣùgbọ́n àwa ní irọ́ á fìfẹ́ hàn sí bóyá inú wa gba ọwọ́ ọ̀fẹ́ ó ní bàbá wa Akíntóyè ṣe yẹn ṣùgbọ́n tó bá ti wá ń dọjọ́ iwájú Ọlọ́run sì tún jẹ́ kí ẹ lórí ọ̀fẹ́ àti rí ti Babangida tó náà jáde wá bí ìgbà tí Babangida wá bẹ̀bẹ̀ náà ni bó ti jẹ́ wípé pẹ̀lú ìgbéraga lórí wíṣẹ́ àì náà ló fi ní òun gbà pé ọwọ́ ọ̀hún ni June 12 ti wá ṣùgbọ́n gbogbo ìran Yorùbá ní wòran wọn rógun ẹ̀ṣẹ̀ ó kàn jẹ́wọ́ náà ni ṣé kò wá sí ìjìyà ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀ tó lóun jẹ́wọ́ rẹ̀ nítorí ẹ̀ à ń rọ ààrẹ Tinubu ní ìsìn lẹ́tà kan tún kọ sí yín lẹ́tà àfẹ́ ni o lẹ́tà àlàáfíà ni o tí àwọn ọ̀ràn mi ò lè ṣe síta tóun ni wọ́n fi tí wọ́n ṣe o kan wọ́n ń lọ káàkiri wọ́n ń gbalẹ̀ onílẹ̀ wọ́n ń kó ẹran jẹ oko kiri wọ́n ń pa àwọn èèyàn ni o lẹ́tà làwa kọ yìí o lẹ́tà àlàáfíà sí ìran wa wípé wọ́n fẹ̀sùn kàn pé o nífẹ̀ẹ́ ìran rẹ̀ ń jẹ́ ìwọ fìfẹ́ ràn olódòdẹ wẹ̀yìn wò kí ọjọ́ tó lọ o second term náà ní expiration day o pátá pinra rẹ̀ second term náà kì í ṣe forever o nítorí ẹ̀kẹ́ ẹ mọ̀ wá padà wá mọ́ bẹ ìran yín bíi ti Uganda yìí yóò lẹ́yìn o ó dẹ̀ mọ̀jà pẹ́ ń bẹ àkórí ìròyìn ẹjẹ́ wọnú àwọn àkórí ìròyìn wa alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjẹ́ adé ọ̀dọ̀ Ọ̀jájúní ikán lára ẹjẹ́ ń kọ́kọ́ kí gbogbo àwọn Afẹ́nifẹ́re àwọn bàbá wa náà ló wà ń bẹ ní àmọ́ kí wọn ẹjẹ́ àkí wọn ẹjẹ́ káwa náà mọ̀ ṣèṣe wípé gbogbo ẹ̀ náà kọ́ ni ẹ mọ̀jà àfihàn kan kí wọ́n kọ́ wa wọ́n tì wá dé ògùn sún wa dógìrì ni ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi sùúrù sí i. a fẹ́ kí àwọn Afẹ́nifẹ́re ká tó mú ọ̀rọ̀ ti Ọ̀jájúní ká tó mú sọ inú àkójọpọ̀ ròyìn lẹ́yìn tí bá owó rẹ o wọ́n ní wọ́n yan another chairman in council ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mo wó ni bẹ́ẹ̀ náà ni Ọ̀jájúní ṣe fídíò kan ló bá jáde mi ò tiẹ̀ tètè mọ̀ pé wọ́n tún ti ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bọ́n ṣe jígbe lọ́jọ́ sí ẹ̀sìn pé látìgbà tí Ọ̀jájúní ti dé kò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ó ń gbìyànjú láti sensitize àwọn ọmọ Nàìjíríà àti láti sí ojú àwọn tán jígbérí àti àwọn agbófinró sí bí àwọn oníṣẹ́ ibi ṣe ń ṣiṣẹ́ àṣenú àwọn kan ò dùn sí lọ́rọ̀ kan ló bá ṣe fídíò ló bá ní àwọn ọlọ́pàá ń sọ pé òun ṣe àyídáyídá pé wọ́n jí ń gbé ni mo ní pé àwọn kan látẹ̀sán lòun wá àwọn ọlọ́pàá ní gbogbo ọ̀rọ̀ tí ń sọ ó sì tún sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa àwọn ọba Yorùbá mẹ́rin ó dárúkọ àgbègbè tán ti wá kó kàn dárúkọ orúkọ wọn ni kò dárúkọ wọn síta para tí ọlọ́pàá ó dáhùn àwọn ọlọ́pàá bá ní irọ́ ní pa pé ọ̀rọ̀ rẹ̀ ò jọra wọn pé ọ̀rọ̀ rẹ̀ ń tà sí náà kan náà bá ní àwọn ń wò bẹ́ẹ̀ náà pé àtẹ̀sán lòun wá mo ní ṣé ẹ̀ mọ́ fi pé wọ́n jíyàn lọ wọ́n jíyàn gbé wá tẹ̀sán wọ́n mọ̀ san ránsọ́ọ̀mù gba ara àbí ìjáde ni èèyàn ọlọ́pàá wá ń gbẹnu sí ní ìsín ó lẹ́yìn náà lẹ́tún fẹ̀sùn kàn òun wípé òun ṣàyídáyídá pé wọ́n gbóhùn lọ pé kì í pé kò ọ̀ríjínà mo láàmú sọ lónìí o àbí torí pọ̀ Ọ̀jájúní ti ń ṣe Yorùbá nation àbí bẹ́ẹ̀ náà ni níbi tó ti ń ṣe tó ti ń install the new chairman council Afẹ́nifẹ́re mo bá tún gan ni bàbá ọjọ́ sí bàbá Ìlọrin tọ́mọ́ ní àáfàá ilé ìmáàmù àgbàlẹ̀ Yorùbá nítorí pé àwọn ìmáàmù Ìlọrin mo bá tún rí wọn ń bẹ̀ mo ní ṣé bàbá yìí náà Afẹ́nifẹ́re ni bàbá ń bá ṣe báyìí ni kankan náà ni à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ṣùgbọ́n ẹjọ́ orin ọ̀tẹ̀ tó àbẹ́yàn kankan sọ̀tẹ̀ ẹ má jẹ́ kán wá máa bá wa jìjà ọ̀tẹ̀ tí wọ́n fi wá máa farìn àjò ìṣẹ́yìn ó dẹ̀ já kó ń bẹ̀ ní pápápá ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Haúsá Professor Usman Yusuf ẹ gbádùn eléyìí ó sọ bótó ọ̀rọ̀ ó sọ ségé ọ̀rọ̀ sí ààrẹ Tinubu pé ọ̀rọ̀ lọ́mọ ilé tí gbọ́
ó ní ìjọba kò sí tí ó fi ìjọba ààrẹ Tinubu wé tán ẹ sì mọ̀ pé ó ṣe bọ́ lọ́wọ́ àjọ EFCC ni wọ́n fa àwọn ẹ̀sùn àbí ICPC wọ́n fa àwọn ẹ̀sùn kan náà kàn án ṣùgbọ́n ó ti mórí yọ ṣùgbọ́n ó pàpà borí yọ ó wá sọ kò bá kún gbé ọ̀rọ̀ ó ní ìjọba ẹlẹ́yàmẹ̀yà lààrẹ Tinubu ó ní ó ṣe ní láàánú wípé ìjọba ẹlẹ́yàmẹ̀yà propagandist recklessness kò sorúkọ tí ó pa ààrẹ Tinubu tán wípé wọ́n fìyà ìnira wọ́n fi mú ọmọ Nàìjíríà ó sì mọ̀ọ́mọ̀ ni ó wá fọbalẹ̀ ó ní ààrẹ Tinubu is a hijacker of state wípé wọ́n máa hijack ìpínlẹ̀ mo ní ó sọ ìtàn ó sọ gidi ni tí ò fomi là mo ní àmúbọ̀ o bá tó tónú bá ṣe é ṣe láàrin rẹ̀ á ṣe wọn gbogbo alágbèbò rẹ̀ tá a bá kó ń bẹ̀ tán á wà dé eléyìí ń bà mí lẹ́rù láti sọ ṣùgbọ́n á sọ náà ni ẹ̀rí tí mo yún rí Fubara ń jọ bí ẹni pé Fubara àti Wike wọ́n ti fẹnu kò nǹkan ó tó lójútùú o Fubara ti ń pàrokò ọ̀rọ̀ ó pàrokò ni kì í ṣòwe ó pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn olólùfẹ́ rẹ̀ pé ẹ dógún mi o nínú ọ̀rọ̀ rẹ̀ náà láti wá mọ bí tí ń lọ bí ẹni wípé ohun àti Wike ti fẹnu gò ó lọ́gàá àwọn tẹ́lẹ̀ ó ní ọjọ́ ń jà oníbàjá méjì kó sáà ní bó ṣe sọ ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ àwọn tó mọ̀rọ̀ gbọ́ tọmọ kìlọ̀ fún àwọn tó mọ̀rọ̀ sọ torí èèyàn kan ni ó sọ èèyàn kan ni ó gbọ́ ẹni tó sì mọ̀rọ̀ gbọ́ òun lọ̀gá ẹni tó mọ̀rọ̀ sọ Ọlọ́run ọba mọ̀ torí ẹ̀ lẹ́sẹ̀ jọ́gà wa bá para wa sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń lé sí ìṣe ẹ̀yin lọ̀gá wa torí ó lè jọ́rọ̀ tá a fẹ́ sọ ọ̀nà kan làwa rò sí ṣùgbọ́n ẹwé títí ó gbọ́ ẹwòye títí ó gbọ́ ẹwẹ́nu ẹyọ kan tó ti jáde one way lọ̀rọ̀ torí ẹ̀ lọ́lọ́run ṣe ṣẹ̀dá etí méjì ó sì tún sọnù Bíbélì ó ní yára láti gbọ́rọ̀ ṣùgbọ́n lọ́ra láti sọ láti fèsì so ìtumọ̀ ẹ̀ náà ni wípé ṣé ẹ rí etí méjèèjì ó sì ṣe ní méjì bí kan ò bá gbọ́ ìkan ó gbọ́ ẹ wá wòye etí méjì méjì tí ó gbọ́ ọ̀rọ̀ èmi ẹnu ìnìkan ẹyọkan ẹnu ìnìkan ní sọ̀rọ̀ mo ní sọ̀rọ̀ yìí ó àti Ọlọ́run ló wá bá ń kún ló jẹ́ kó máa dùn létí yín torí mọye bí ó ṣe pín yẹlẹyẹlẹ bẹ́yìn ó ṣe gbé bí tẹni tí bí ó ṣe gbé bí tẹni tí bí ó ṣe gbé pẹ̀lú ẹlòmíín tó ń là kọjá ni ó fi gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó o sì bá wí tí ó sì tún yé ju ìwọ tó sọ̀rọ̀ lọ tí mò ń gbìyànjú àti sọ náà ni wípé Fubara ti sọ̀rọ̀ dálẹ̀ o ó ń jọba ẹni wípé òun àti Wike wọ́n ti finally yanjú ọ̀rọ̀ ara wọn tá à ń fẹ́ náà nu àmọ́ àfún ẹ gbọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe àsọdùn bá bá kó ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Nnamdi Kanu ojoojúmọ́ náà fi ń ṣe kéèsì ẹ̀ báyìí o nípa kéèsì tó lọ lánàá àfún ìròyìn kan àkọlé rẹ̀ lákànrọ́ra fún yín wípé Nnamdi Kanu win big ìdí tá a ṣe ló win big ẹ gbọ́ lónìí lórí ọ̀rọ̀ àwọn ẹ̀sùn kan tó fi kàn ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn tí DSS fi kàn ilé ẹjọ́ ti dànù kí nìdí tán fi dànù kí ló dé tí wọ́n fi ní gbogbo ohun tó sọ yìí kì í ṣe evidence tán lè lò nílé ẹjọ́ wọ́n kóòtì òfin wọ́n kóòtì law inú Nnamdi ń dùn inú tiwa náà ń dùn fún wípé ẹ wo ọ̀nà a sì sọ a ní àkọlọ́ ń ṣàkóyọ torí gbogbo ọ̀nà náà ti dẹ́ gágá sílẹ̀ pé bó o bá gba bí àmú ọ bó o bá tún fẹ́ gbabẹ̀ ń yọbọ́ àmú ọ ṣùgbọ́n ẹ wo ibi tí Ọlọ́run ti kó Nnamdi Kanu yọ báyìí kọ́lọ́run wá kó yọ tán tó náà ó sì wà gbọ́n wípé ẹ̀yin lóhùn èèyàn yìí fi ọ̀rọ̀ wọn yìí èèyàn yìí sọ bótó ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa sọ à ń bọ̀ ń bẹ̀ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ torí àwọn kan tí ń gbégbèkúgbè káàkiri àwọn kan tí ẹ̀ sọ pé ẹjọ́ ti parí ẹjọ́ ò tí ì parí o ṣùgbọ́n wọ́n ń pè nǹkan kan ní trial within trial kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà lásọ lónìí òun ló wìn ní trial within trial torí wọ́n da gbogbo ẹ̀rí àwọn DSS tán nílòdì sí wọ́n dànù àwa máa tún wo ẹ̀rí mi tán máa mú jáde ṣùgbọ́n bẹ́ẹ̀mi ṣe ń wo yìí ó dẹ̀ jáde nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bá a bá kó ń bẹ̀ tán a tún padà dé ilé ẹjọ́ o níbi tá a ti gbọ́ wọ́n ní ilé ẹjọ́ ti pàṣẹ fún El-Rufai kó rè san 900 million naira compensation owó gbàmọ́bìnú mú ní kí ló ṣe lórí kéèsì wo wọ́n nígbà tó wà ń gómìnà ó tẹ ojú òfin mọ́lẹ̀ ó lo òfin nílòkulò ó rò pé òun ò ní kó ń bẹ́ wọn mo ní wọ́n á ṣe wọ́n sọ fún wọn rèé o àwọn gómìnà tó wà ń bẹ́ ní ìsìn wọ́n ní fi ti El-Rufai kọ́gbọ́n wọ́n rò wípé forever nílé ayé wọ́n rò pé àwọn wà ń bẹ̀ forever immunity yẹn máa gùn wọn ni wọ́n máa tẹ̀lẹ̀ bàṣubàṣu wọ́n máa jẹ àjẹbánu ẹ wá wo El-Rufai ní ìsìn ó kù 100 million
gbogbo owó tán ní orí ìsan kó wọ 1 billion àwọn wo náà ni kó lọ san fún kí ló ṣe fáwọn yẹn kí náà yẹn náà ṣe fún nígbà tó wà lórí ipò gómìnà nígbà tí ò wá sí ń bẹ̀ mọ́ ní ìsìn wọ́n sì ròyìn wọ́n ní gbogbo ẹni tó gbé ẹjọ́ lòdì sí tàbí ẹlòmíì tó gbẹ́jọ́ lòdì sí òun náà ní orí ipò nígbà tó wà ní gómìnà ní Kaduna wọ́n ní gbogbo ẹjọ́ ni wọ́n ń win ni wọ́n ní ṣùgbọ́n this is the first ẹjọ́ tí ó lùzì àwọn àmọ́ bóyá yóò àpíìlì ṣùgbọ́n wọ́n ní kó rè ìsanwó tanràn bóyá kò sì ṣe àpíìlì ẹgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ́là bára kò ń bẹ̀ tán àásàrí dé Niger Delta níbi tí ìkànnú àwọn ọba wọn tún ti ganu sí máìkì mu ni agbára ń gun àwọn ọba Niger Delta àná ni ti Delta sì sọ̀rọ̀ tó gbéná wojú ìjọba tí ò ti ẹ̀ràn èèyàn kankan kò fi jọ tàwọn ọba ilẹ̀ Yorùbá ṣùgbọ́n ọba míì ló tún sọ̀rọ̀ ilé ìtì ẹ̀kàwé dáadáa ó gbé èbó mo ti gbọ́rọ̀ ẹnu rẹ̀ rí mo sì ti gbé èbó ẹnu rẹ̀ rí akíkanjú ọba ni ó ń jọ bí ẹni pé ó ti ṣe kíní rí dáadáa àlùtàrí dáadáa kó tó jọba ó ní bẹ́ẹ̀ bá ń wá àwọn olè tí ń jí epo ní Niger Delta ó ní Èkó náà wà ó ní wọ́n ní ilé sí Banana Island ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jí epo wà ó ní ẹ mọ́ fojú olè wo àwọn ọmọ ẹ mọ̀ pé àwọn ọmọ àwọn lólè ó ní láti gbàtẹ́ tí ń push narration pé àwọn ọmọ Niger Delta náà ń fọ́ epo àwọn náà ń ṣe bàràǹdà àwọn náà ń jí epo àwọn náà ń ṣe lé àwọn náà ń ní rìfàìnẹ́rì kìíní kan ó ní rọ́ ó ní bàbá irọ́ ni ó ní kò sí ọwọ́ àwọn ọmọ àwọn ń bẹ̀ ó ní torí àwọn ní ìfẹ́ ìlú àwọn làwọn ní Niger Delta ó láwọn tí ó jẹ́ ọ̀tá àwọn láti ta ó láwọn gangan náà wá ń jí epo wà ó náà gangan náà wá ń jí epo wà Niger Delta àwọn náà wá ń ba ilẹ̀ àwọn jẹ́ àwọn náà ní illegal refinery tẹ̀ mú ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì nílé ń Banana Island mo ní sóò ní dáàpọ̀ wọn ìwọ tó mọ lókísàn wọn ó yẹ kó o lè mọ̀ wọn àmọ́ ń bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ sí ìjọba Nàìjíríà ó ní oúnjẹ bí ẹni wípé wọ́n pretend tàbí kó jẹ́ pé wọ́n dá àwọn olè mọ̀ wọ́n ń ṣì àwọn èèyàn mú ó ní kí wọ́n ṣì àwọn ọ̀dọ́ àwọn mú pé ó ti tó gẹ́ ọmọ léèfì ó dá àbádẹ́nu àkójọpọ̀ ròyìn àmọ̀rọ̀ sọ lórí ẹ̀ bàbá kò ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ àwọn mínísítà méjì kan lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu èmi mo máa ń sọ tàwọn ọlọ́pàá náà mo máa ń sọ tàwọn mínísítà yìí wípé ẹ bá ń fi ẹnu bà gbogbo àwọn èèyàn jẹ́ tàbí tẹ́ ń sọ wípé àwọn kan ò dáa ṣé ẹ rí àwọn méjèèjì náà lè ní tiwọn lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ń gbìyànjú Tìjàní minister of communication kìnnìkan bíi mẹ́ta olóyè mẹ́ta ni pé oyè tèmi náà ṣe pọ̀ nù àti Olúbùnmi Òjó àwọn méjèèjì ẹ mọ́ fi wíkẹ́ sí o àwọn méjèèjì wọn ò kàn lè sọ pé mo lè gbẹ̀rí wọn jẹ́ ni wọ́n ti wá lanu sí máìkì àkọ́kọ́ gbọ́ lẹ́nu Olúbùnmi Òjó àwọn yúùtù ní bá sọ̀rọ̀ ẹ bá ń pe àwọn ọmọ yín náà tàbí kẹ́ bá ń pín fúnra yín fún wọn àṣà ń pa bàbá rẹ̀ àṣejẹ́ àdìsí ló pa bàbá rẹ̀ mo ní àwọn aráabí náà ti ní ìlàkọjá o tó yẹ kán fi máa bínú gan o àṣejẹ́ àdìsí ló pa bàbá rẹ̀ ní Kaduna mínísítà láwọn èèyàn kan bá tún ní só wá yẹ kó tún darapọ̀ mọ́ ìjọba rẹ̀ Tinubu só yẹ kó máa gbé Nàìjíríà gẹ̀gẹ̀ mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí yẹn wọ́n wà lóyà sí ìjọba wọ́n ní obligation sí ìjọba wọ́n ní loyalty sí ìjọba torí pé wọ́n ń sin ìjọba lọ́wọ́lọ́wọ́ ni nínú spirit wọn bẹ́ẹ̀ bá sí inú wọn ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń pariwo Yorùbá nation yìí gan ìmí inú wọn gbé Yorùbá nation sí ọ̀kan àyà èmi ò sọ pé bẹ́ẹ̀ ló sì rí o mo kàn ń ṣe sàǹpù ni o kẹ́ ẹ mọ̀ ní ṣé mo wá ń ṣe agbẹnusọ àbí ògbùfọ̀ fáwọn olóṣèlú ni ó sì dá appointment ni ló ṣe darapọ̀ mọ́ olóṣèlú kì í ṣe pé bóyá wọ́n vóòtì fún dé ipò mínísítà wọ́n máa appoint wọn ni ṣùgbọ́n olóṣèlú náà ní bá ṣiṣẹ́ kò sì lè mọ́ sọ̀rọ̀ kó mọ́ yin ọ̀gá rẹ̀ ṣùgbọ́n yòó nǹkan lèmi wá sọ ní tèmi wá sọ ni wípé wọ́n pa bàbá rẹ̀ àwọn jihadis ló pa bàbá rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì wọ́n ṣe pa Deborah náà ṣe pa bàbá rẹ̀ àmọ́ á fún yín o nǹkan yan àwọn èèyàn ní àlàkọjá bẹ́ẹ̀ náà ni mo rántí olórin kan Tẹ́ni Makanaki inú iléeṣẹ́ ológun bàbá rẹ̀ wà òun náà wọ́n náà pa bàbá rẹ̀ ni inú rẹ̀ ò sì dùn ṣùgbọ́n kò jáde wá sí Yorùbá nation bẹ́ẹ̀ inú rẹ̀ ò dùn sí Nàìjíríà ẹwọ́jọ́ tán fún ṣé bàbá rẹ̀ náà fún tán ní kó wá gba oyè fún bàbá rẹ̀ oyè national honour tó yarí tí ò kí Buhari ẹ wò bó ṣe ṣe so àwọn aráabí náà ní ìlàkọjá lóòótọ́ àwa ń pariwo òmìnira ń pariwo Yorùbá nation ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá nation ó wà lókàn àyà wọn torí ẹ̀ mo ṣe máa ń pariwo tí wọ́n ń pè ní àwa máa ń pè ní credence bí n tán ń pè ní belief system credence la máa ń pè belief system kò ní ìdí èyàn kan sórí ibẹ̀ ni ẹ ti mọ̀ bóyá
à ń bọ̀ ní àkójọpọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà láàmú ti Tìjàní wá fún yín. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àpèjúwe ọ̀rọ̀ lórí kàríà AI artificial intelligence ń lọ gan ní ìsinyìí o. Ẹ jẹ́ kàn ọmọ yín kàn mọ̀ ń pa rẹ̀ o. Yahoo gbogbo ẹ̀yin ẹ jẹ́ kàn já jùlẹ̀. Ẹ̀yin tọ́mọ yín ṣe yahoo tẹ́ sì mọ̀ ẹ kìlọ̀ fún wọn. Kàn rè mọ́ ṣe normal course lọ rẹpẹtẹ báyìí. Ìjọba ti ń dá kọ́ọ̀sì ọ̀fẹ́ lẹ́mú tí ẹ gbọ́ pé wọ́n tún ń ṣèkan náà lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n mi ò tí ì mọ pátápínra rẹ̀ ni mi ò sì sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n ti Ministry of Communication yìí kọ́ọ̀sì kan ń lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n sì lọ́fẹ̀ẹ́ ló bá dé wọ́n sì ní kò ní ìdí pé o mọ̀ èèyàn kì í ṣe connection náà fi ń ṣe é wọ́n ní orí ẹ̀rọ ayélujára ẹ gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni torí níbi tí ayé dádé dúró yìí àwọn kàríà kan ti wà tán ti dòkú o mo rántí ìgbà tí àǹtí mi àtèmi náà ọ̀dọ̀ àǹtí mi mo ti kọ́ typing mo lè sọ wípé kò sí bàbá ńlá bàbá ẹni tó lè ìrọ̀ ẹ̀jẹ̀ mọ̀ sàn èèyàn bá dé ẹni tí ò bá dóko olóko rí ni ó ní oko bàbá òun ló fẹ́ ló gbòòrò jù àǹtí mi fast ọlọ́mọ ó dẹ̀ jẹ́ yín wọn tó rántí mi ni wọ́n fast gan lórí typing ṣùgbọ́n ní ìsìn iṣẹ́ typing sí jápáǹgbà náà typist ibo ni wọ́n ti wá typist ní ìsìn wọn ìtumọ̀ ẹ̀ ni wípé jẹ́ káwọn ọmọ yín bí bàbá ṣe ń yí ní kẹ́ ẹ jẹ́ ká mọ́ bá yí o báyé bá ti ń yí ìṣọ̀lá ká mọ́ bá wọn yí ọpọ́n àpàlànù ọpọ́n ṣẹ́ náà ti sún gbogbo mo fẹ́ di dókítọ̀ mo fẹ́ di lọ́ọ̀yà mo fẹ́ di gbogbo ọmọ kọ́ ni ó di o láti ẹ̀ sì dúpẹ́ àwọn sẹ́yìn sì remain tiwọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ló ti lọ ló ti parẹ́ máyé orú typist tí mo sọ yẹn nísìn èèyàn mélòó ló fẹ́ even computer ìgbà kan nígbà tó kúrò lórí ti manual typing ó di computer typing business center mélòó ló wà mọ́ ní ìsìn business center mélòó nǹkan tí ń ṣe typing táwọn èèyàn ti lọ ń ṣe kò sí mọ́ èèyàn mélòó ló ń lọ sí cafe mélòó ló wà mọ́ wọ́n ti ṣọ́ọ̀bù wọ́n ti kó gbá wọlé èèyàn wà mọ́ lọ cafe wípé mo fẹ́ lọ ra 30 minutes nígbà tí fóònù wà ń bẹ ní ìsìn àwọn èèyàn ò lọ mọ́ kódà ń bọ̀ ń bẹ́ wa àgbọ̀rọ̀ lẹ́nu mínísítà yẹn yóò já wa sáwọn nǹkan kan kódà o ibà Tanzania yín náà rí àjọlọ Tanzania lánàá ni gbogbo àná la sì rí ń tarí àwọn mọ̀mọ́ wa kan gan dá sí tí mo lérò pé wọ́n gbòjú wọ́n gbálé ságbójú àwọn náà sá ń pe ìdí ńlá ìdí bẹ̀rẹ̀ kẹtẹ ìdí ńlá mo ní kọ́lọ́ ń sàánú à ń tàwọ̀ ọkùnrin tí ń dà wà láàmú tí mo ń yé a lórí nu ó dá àní rí ìdúbà ìlọ́nú àwọn àkórí ìròyìn wà ní pápápá ẹja catapult sínú abala tí ó mọ̀ kàn abala sáná wọlé ó yẹ sọ pé Paul ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe olóòsà sínú ó yá mo fẹ́ yà yín fọ́tò ẹ gajú sí flash dáadáa ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news pàkà mo ti yà yín adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó yá nínú abala sáná wọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ mínísítà Wálé Ẹ̀dùn gbogbo ayé ló ti ń béèrè wípé ààrẹ olódò òde owó tẹ́ ẹ yá ìkílẹ̀ fẹ́ fi ṣe ẹ kàn yáwó ìkànnú àwọn agbẹnusọ yín lórí ètò ọrọ̀ ajé lánàá ó ganu sí máa náà ló sọ pé $1 in Nigeria is a big money wọ́n lè fi jẹun owó olówó tó jẹ́ 1 lè ń káràmọ́ sí owó olówó 1 ṣé èèyàn orílẹ̀-èdè mélòó ló káràmọ́ $1 àti yín lù wọ́n nígbàtí owó olówó tó ń dirú digba fún yín lé ní ìlú mélòó ni ná $1 àti yín ti halẹ̀ tó ti soríire tó ti ń sọ wípé tí n bá rí $1 ní ìsìn orílẹ̀-èdè mélòó náà ti ká $1 sí ń kawó olówó sí ó ti ẹ̀yẹ kan sáàkì Ọ̀gbẹ́ni yẹn ká nígbà tí ààrẹ Tinubu sọ pé made in locally made tí wọ́n wá ń gbé dọ́là sókè bí ìgbà tó ń sọ pé dọ́là ju náírà lọ nù. wọn náà sá sọ̀rọ̀ lánàá ń gbìyànjú àti báàkì ààrẹ Tinubu àwọn ìyáwó ṣùgbọ́n àwọn ń san padà torí ẹ̀ làwọn ṣe ń rówó yá níjọba ẹ̀ ṣe ń rówó yá àti wípé kárẹ̀ èwo history àwọn gómìnà wọ́n ń san gbèsè wọn ń tán yá gbèsè fún kí náà fi ṣe ìjàrí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Wálé Ẹ̀dùn ọ̀rọ̀ wọn náà lè múnú bí yín ṣùgbọ́n wọ́n fi sùúrù àdírẹ́sì ọ̀rọ̀ yìí ni wọ́n ṣàlàyé ní kọ̀ọ̀kan ń táwọn fẹ́ lo owó èlé lórí àti bówó yìí ṣe jẹ́ gangan àti iye ìgbà táwọn ò fi san
ẹ bá ń tẹ̀sí ilé abẹ́ ẹ̀sìn mọ̀ pé àwọn ni minister of finance ọ̀rọ̀ òye wọn dáadáa bí minister of finance bá sọ̀rọ̀ àti minister of àti CBN governor a mọ̀ pé ẹnu oníkàngan nù láti gbọ́ pọ̀n ó yàtọ̀ sáwọn agbẹnusọ ẹnu àwọn agbẹnusọ máa ń dùn torí iṣẹ́ tán agbẹnusọ iṣẹ́ agbẹnusọ náà gbà wọ́n fún ó dẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́ ẹ̀jẹ̀ gbọ́rọ̀ lẹ́nu gbọ́dọ̀ wálé ẹ̀dùn. Well, first of all, I think there's no such thing as a $25 billion borrowing plan over 6 months or over even 1 year. What was laid out and what was laid before the National Assembly in line with the law, the medium-term expenditure framework, a lot of the contracted debt is actually to be dispersed over 5 to 7 years. It's over a long period because these are project loans. They are not balance or payment support or immediate disbursing funds. And the second thing I think I'd like to highlight is that more and more Nigeria is an investment destination for investment in infrastructure. So these projects in power, solar power, for example, these projects in road, rail, and in particular ports, they are revenue generating projects. So the ports, extension and improvement of the port will bring more business, will bring user charges, and these help to defray the cost of the loans. So if you have a 1 gigawatt solar project that is going up in the northern part of the country, once it is built, perhaps with government funding, it will then be concessioned, and the returns, the tariffs that are paid by end users will help to defray the cost of the debt. So we are talking about moving much more to self-financing debt. But also to counterbalance that, there is a concerted drive. You had mentioned earlier the increased revenue experience and results that have occurred already this year. But there is a concerted effort to increase revenue by ensuring that what should be paid by the federal government-owned enterprises, the revenue-earning ministries, departments, and agencies actually comes to the government, that loopholes are blocked and leakages are stemmed. And what is being used there is technology, the latest automation, digital technology, and data management. But in addition to that, there is also the push to ensure that that revenue is also brought in from, for example, as I said earlier, crowding in the private sector, preparing the way for the private sector to be able to participate. So for instance, in toll roads, one way in which we can reduce government's expenditure and reduce its reliance on debt for financing of infrastructure is to simply allow the private sector, where there are viable roads and bridges, tunnels, etc., that can be done by the private sector. What that does is not only relieves the government of the burden of borrowing to do to invest in these projects, it actually brings in the private sector and allows them to have opportunities to invest and earn returns, create jobs, and grow the economy. The economy is growing, and it is growing at a faster rate than in population growth, for example. So when you take it in simple terms like that, the figures speak for themselves. But more importantly, there is a robust safety net being put in place. ó dẹ káàbọ̀ padà ẹ wájà sáré dé Ẹdó níbi tá a ti gbọ́ wọn ní gómìnà wọn ń bẹ Ọ̀pẹ́bọlọ̀ wọn ló ti jáwé olúborí, ó ti win ní ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ figagbága tọ́jọ́ fi ẹsẹ̀ wọn sẹ̀ kì í ṣe lórí pápá òṣùmọ̀ lórí pápá election gómìnà lọ́jọ́ sí tíyẹn sọ wípé òun ò gbà pé Ọ̀pẹ́bọlọ̀ kọ́ ló win nìyẹn, Ìdágolo ló kọ́ rẹ̀ nínú ẹgbẹ́ PDP. wọ́n ní òun ló pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé ní tí tribunal dá pé kò tẹ́ ń lọ́rùn, ṣùgbọ́n ní ìsìn wọ́n tún ti fìdí rẹmi ìyẹn ẹgbẹ́ PDP ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Kò wá sí ilé ẹjọ́ méjì tán tún lè lọ́mọ́ ju ilé ẹjọ́ Supreme lọ. Ṣé yóò wá lọ, ṣé kò ní lọ? Á gbọ́ lẹ́nu rẹ̀ àti àwọn asọ̀mọ̀gbé rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀. Wọ́n ní gbogbo rẹ̀ náà ló sáà ń dúndò ńdò mo ní Ọ̀pẹ́bọlọ̀
ó mọ̀ ló parí rẹ̀ lóòótọ́ ìdágolò mo náà méjèèjì náà sì ń já sí ìpínlẹ̀ Ẹdó ó sì wá tán lọ́rọ̀ wọn lẹ́dọ̀ báyìí wọ́n ní bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá wọn nù. ẹ jẹ́ kí agbọ́rọ̀ lẹ́nu wọn àwọn agbẹjọ́rò wọn náà wọ́n ganu sí máìkì wọn láwọn ò lọ Supreme Court àwọn ò ní gbà. Appeal was dismissed. Do we agree with the judgment? Of course not. We think even the judges, especially when they started talking, they're taking out their eyes from what they wrote. You could see some elements of bias in what they were saying. However, we would request that our members stay calm. We will get the CTC. The lawyers will advise. The lawyers will go through it. We will go through it. And nothing stops us from heading to the Supreme Court. And there are so many grounds for the appeal to the Supreme Court. So finally, we wish to tell our members, let the hope keep. So it's right to say you're appealing the judgment? We are appealing the judgment. Thank you very much. I want to thank God Almighty that made this possible. And I also want to thank the Court of Appeal for their in-depth judgment today. This is not a news to us in Edo. But Edo people voted for Monday Okpebholo-led administration. And all these distractions would have been avoided. But at this point, I want to call on my elder brother, Asiri Godalo, to embrace this judgment. And let's come together as one family to develop Edo. That's what we stand for. But I will not stop without congratulating my principal, the executive governor of Edo State, as Senator Monday Okpebholo, and the amazing people of Edo who voted for us. Congratulations to all of you. We saw the erudition with which the Court of Appeal dismissed the appeal against the tribunal judgment of 2nd April against the Edo State governorship election. Now, we now have a double victory. Governor Monday Okpebholo has again been victorious in this appeal. And the Court of Appeal has aptly captured it by saying that their petition in the first instance lacked merit, as they did not prove their case of overvoting and non-compliance with the Electoral Act. It means at this point in time, even though another window is still open to the Supreme Court, the two lower courts now have concurrently held that the election of Governor Monday Okpebholo is unassailable and upheld at this point in time. It's victory for Edo State, it's victory for the All Progressive Congress, and it's victory for democracy in Edo State. The unanimous decision of the appeal court today, they enumerated a lot of issues and said, how can a petitioner say that an election should be nullified? One breath. In another breath, they are saying that they should be declared a winner. And that it was a mere academic exercise. And so the appeal was dismissed on the merits. And I said it before this time, that the issue of beavers were mainly, they came and dumped beavers at the tribunal. Though the tribunal, at their wisdom, were admitted. But the Court of Appeal, in the cross appeal of the governor, they upheld the cross appeal and threw away those beavers as lacking many, and they threw them away. Ó dá o ẹ káàbọ̀ padà ilé ìkámọ̀ fi káde abala Sanwó-Olé ńlẹ̀ eléyìí afẹ́ fi àǹtí Kíngibé ìrètí afẹ́ fi wọ́n pa wẹ̀dẹ́ ní akìlọ̀ fún wọn tó wọn gbà nígbà tí ọ̀rọ̀ ti Natasha bẹ̀rẹ̀ àwọn náà ń kílèmù mọ̀mọ́ wọ́n dún po mọ́dà pé Natasha ò fẹjọ́ sùn àwọn wọ́n ń gbè sí àwọn tí Natasha fẹ̀sùn kàn wọ́n ń gbè sí ẹ lẹ́yìn nígbà tún yá tún rí kúrúkẹrẹ àwọn àti Akwa-Ibom Wike gbogbo wọn ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti dọwọ́rú náà àti ẹ̀rètí pé kán defect ni bẹ́ẹ̀ náà nígbà tí Wike rè yọjú sí ìgbìmọ̀ Senate lórí bó ṣe máa defend bọ́jẹ̀tì Àbújá olúùlú àwọn náà wà ń bẹ́ẹ̀ wọ́n sì fọwọ́ kún wọ́n ti ẹ̀ ń sọ́ngbà náà pé àwọn bá àwọn contemporary àwọn sọ̀rọ̀ pé kán buwọ́lù pé Wike ń ṣiṣẹ́ gan ṣùgbọ́n kò pẹ́ nígbà tí ọ̀rọ̀ pé wọ́n ń gbé ilé tì wọ́n revoke license wọ́n sílẹ̀ àwọn ọ́fíìsì tó fi kan headquarter PDP ẹ sì mọ̀ pé inú ẹgbẹ́ Labour kan ni àǹtí Kíngibé wà wọ́n àti ń retí pé wọ́n defect àti ń retí wípé àwọn náà wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC lọ́kàn wọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lọ̀rọ̀ bá tún bẹ́yìn yọ náà bá kọ sórí ẹ̀rọ ayélujára àwọn àǹtí Kíngibé wọ́n bá tanu àbùkù lù ìgbésẹ̀ Wike àtàwọn èèyàn rẹ̀ wípé àwọn abániṣiṣẹ́ pọ̀ rẹ̀ wípé bó ṣe ń gbé ilé tì wọ́n ní kò lè mú development wá sí Àbújá o wọ́n lọ kìlọ̀ pé bọ́n ṣe ilé tán gbé tì ti pọ̀ ju ṣé gbogbo Àbújá lẹ fẹ́ tì ní àtàwọn ọ́fíìsì ní o àtàwọn institution ní o tó fi bá FIRS àwọn àjọ tí ń gbowó orí táwọn yẹn sì sọ pé àwọn sanwó pé ẹ̀kan sáà ń tẹ̀lẹ̀ lójú mọ́lẹ̀ ẹ̀ ń tójú lẹ̀ mọ́lẹ̀ pé kí ló dé àti Access Bank náà
àti PDP secretariat wọ́n ló violate the right of residents and business owner. Wọ́n ló violate ẹ̀ wọ́n láwọn ò ní kẹ́ ẹ mọ́ fìyàn jẹ hàn àwọn ní kẹ́ ẹ mọ́ gbowó ṣùgbọ́n ẹ lè revoke báwọn. Ṣùgbọ́n pápápá làwọn èèyàn ti Wike ẹ̀sìn mọ̀pẹ́nu wọn mú náà ti kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ wọn ní ó tàbùkù ó sì jẹ́ ìwà ìmọ̀kànmọ̀kàn kí a serving senator tí ń sáàfù lọ́wọ́ kó má mọ provision òfin gẹ́gẹ́ bí wọ́n ṣe fi lélẹ̀ nínú section 28 of the Land Use Act. Ọláyínká ló sọ bẹ́ẹ̀ sí wọn pé Ọláyínká ń gba wájú gbẹ̀yìn fún Wike lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ó ní ground rent is not optional. Only by force ni it is a legal obligation tied to land ownership and failure to pay it over 10 to 20 even 43 years cannot be brushed aside. Mo náà make sense àwọn kan jẹ owó tó 43 years lóòótọ́ kí ló mú ẹgbẹ́ PDP náà ń sí gàlẹ̀gàlẹ̀ orípọ̀n náà ti wà ń jọba rí. Ṣùgbọ́n ká lè béèrè o ṣé APC náà ò ní secretariat ń bẹ ní l'Àbújá sáà náà sanwó torí n tó mú kí odidi ìjọba àpapọ̀ máa jẹ owó náà tán sì tún wá ń fẹ́ mọ́ fọwọ́ lálẹ̀ fún ọmọ Nàìjíríà wípé àwọn tán fún wọn náà àwọn tí ń jẹnẹrétì náà sí dáadáa àfìgbà tásìrí tú tá a tó mọ̀ wípé wọ́n jẹ trillions upon trillions lórí owó náà ṣé kìí ṣe pọ̀ náà jẹ owó grand rent. Ó dáa o lọ́rọ̀ kan wọ́n láti dá àǹtí Kígbe lóhùn o wọ́n ní kó yé gbẹnu sọ̀rọ̀ tí ò bá kan òun tí ò bá mọ̀ wípé ṣé bá ṣòfin ni ó sì yẹ kó lè mọ provision tí òfin sọ. Wọ́n ní no Nigerian property can be lawful seized. Ṣùgbọ́n àǹtí wa ní ọ̀rọ̀ land use tẹ́ ń sọ ìhùn mòfin ó ní kì í ṣe land use nìkan ó ní Urban and Regional Planning Act náà sọ bẹ́ẹ̀ according to her ó no prescribe finesse or surcharge not arbitrary property takeover as penalty defaulter. Ó ní bí ìgbà tó rí bá ń fọyàn tẹ́ rè wá ìdà tẹ́ nìkan fi gé orí ni ó ní ẹ̀sán surcharges àbí kan san fine gẹ́gẹ́ bí land use ṣe sọ. Wọ́n ti gbàgbé pásòfin lòun ní pé ordinary minister lọ̀gá wọn òun gangan lásòfin yẹn wá ń kóòtì òfin fásòfin ó ní no Nigerian's property can be lawful seized or sealed solely due to ground rent default. Ní tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ síìsì ilé ni tàbí síìsì ilẹ̀ ó ní tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ground rent ó ní òfin òfà ayé ẹ̀lẹ́. She said calling the FCT administrator actions indiscriminate and insensitive to current economic realities pé time táwọn èèyàn wá ń ké ó láì ó tún wá ń lọ gbé bísínẹ́sì tì pa tí wọ́n ṣe gbọ́wọ́ lu owó orí táàrẹ Tinubu ṣe àbádòfin rẹ̀ ó dábẹ́ bá wá ti ọ́fíìsì FIRS Federal Revenue wọn nù Inland Revenue ta ni ó bá rẹ̀ Tinubu gbowó orí níbi tẹ́ ti ń wá àlékún owó fún ìjọba yẹn. Ẹ wá ń gbé àwọn ilé iṣẹ́ tì ẹ̀ ń gbé báǹkì tì pé ẹ mọ̀ pé economically èyí gan tún inflict hardship sórí ọmọ Nàìjíríà ni pé bàbá ń sunkún àmọ́ ríran. The senator also warned ó kìlọ̀ pé such abrupt enforcement erode public trust and worsen the economic hardship facing the residents of the FCT don't represent. Only she pledged to push for legislative action to ensure compliance with due process in future enforcement activities. Ṣùgbọ́n Wike ti lérí mọ́ ó ti dún kùkù lájà mọ́ wípé ó lè mọ́ padà débẹ̀ o ó lè mọ́ padà wá sí second term pé àṣemọ́ rẹ̀ náà nu o. Ṣùgbọ́n Ọláyínká ó dà pé yẹ kó mọ́ wò owó kò gbẹnu rẹ̀ falágbàfọ̀ agbẹnusọ Wike ó ní ó counter Kingibe's interpretation of the law ó ló wà selective ó ní stressing that non-payment of ground rent constitutes a breach of the certificate of occupancy grand enough under the law for revocation. Náà tún gbọ́nà mí yọ wípé ó contradict certificate of occupancy tàn fún ọ pé lọ́wọ́ conditions ní tó lóyìnbó wọ́n ń pè ní clause lọ́wọ́ nínú certificate of occupancy táwọn tó nílé gbà. Ó ní Kingibe as FCT minister fold her arms while landowners refuse to pay what is legally due for over 4 decades, he asked. Wọ́n ní sọ́nà kan sí kẹ́ ẹ gbalé lọ́wọ́ wọn kí lẹ fẹ́ fi lé wọn sí tẹ́ ẹ bá gbà sóun ní ó jẹ́ kan wá san owó. Despite President Tinubu wọn kò ti dá sí ààrẹ Tinubu ti dá sí wọ́n ti ní kan fún wọn 14 days káṣí wàá mọ́ gbogbo wọn náà lẹ́yìn 14 days tán bá ti gbégbèsè kó fi ṣiṣẹ́ rẹ̀ kì í ṣe mínísítà ni ó làgídí ṣe kì í sì ṣe
senator ni ó lagidi ṣe òfin tó ń gáìdì oníkálukú ní kò ṣiṣẹ́ rẹ̀ àní ìrìjù báyìí lọ́nà abala sáná wọlé ní pápápá àyà tí ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò mí pé mo ti ń pẹ́ jù ó yá àyà wàá gba steering kó gbé àwọn èèyàn wa débẹ̀ náà abala olólùfẹ́ abala comment section mọ́fà kó ṣòfò. mo mà dẹ̀ tún kí yín káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section at olúfúnmitìjà ni wọ́n ní my Bobby I like your topic thanks so much yóò dáa fún yín mọ́ mi o olúfúnmi èmi náà like comment yín. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Debbie Ajewole wọ́n ní precious Ogbeni Bobby precious Debbie Ajewole you precious me I precious you wọ́n ní you are too much o what a lovely and very informative news broadcast wow Uganda president apologized very funny for such to happen in Naija o more grace and love to you wọ́n wá tẹ love yẹn practically nígbà tán fẹnu sọ́tán mo rí nǹkan ìsọtẹ́ fi ránṣẹ́ náà o yeye ọba Debbie Ajewole you are precious to me. bá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò àníkẹ́ ẹyẹ kí mi bẹ́ẹ̀ mọ̀ ọlọ́run ní tò ọlọ́run yóò máa bá yín tó àmì kò ní rẹ́yìn kò ní sún yín o ẹ ó ṣe àṣeyè lágbára ọlọ́run àmì òmìnira Yorùbá yóò sojú ẹ̀mí gbogbo wa Yorùbá nation no going back now àmì ò wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àwọn kò kàn panu sí i. Àtóyìn Adéoyè mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹ̀kọ́ ètò àlọ́lọ́hún ní ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá nation káfàtà àwọn àgbádùn ìròyìn ọlọ́mọ ìlú yìí ò ní ojoojúmọ́ ẹkú iṣẹ́ ọpọlọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kọ̀ọ̀kan panu lé wọ́n ní Ọlọ́run yóò máa fún yín ṣe kó mọ́ bá wa ṣe ni mọ́ mi God bless you and you too you bless me I bless you. Àtọ̀lárẹ̀wájú Adéọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìjọ́ mẹ́ta o ọkọ̀ àwọn arúgbó bẹ́ẹ̀ ni ẹgbà ibà kọ̀ǹfàmù ẹ̀ kò tó sẹ́ndẹ̀ reportedly Tíkúmi Àtíkúyù Nàìjíríà ìlú mújẹmújẹ ọ̀gá o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn fi flower lè nǹkan panu náà wà ń bẹ̀ láti Texas lọ́nlọ́n. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nǹkan tí exam board yìí ń ṣe yìí is unacceptable now wọ́n á blame president kí ni iṣẹ́ commissioner for education ṣe bí àwọn ṣe exam tí wọ́n ní in their own days wọ́n ṣe bẹ́ẹ̀ o ó lè jẹ́ inú èsì lọ́pọ̀lọpọ̀ wọn ti ṣe àwọn ọmọ olówó. At Nurudeen Murtala báwọn mi ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ibà ìyá ibà tí ń kú mi ọ̀nà tí ń kú Yorùbá kíbá confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ Trump ń kanra mọ́ àwọn student torí wọ́n deny ọmọ rẹ̀ fún admission ní Harvard University lóòótọ́ nítorí ẹ̀ ní ìkanra tó fi tó bẹ́yẹn ire from New York City wọ́n tẹ lọ́ọ̀fù sí Trump wá ń kanra inú mi dùn tẹ́ já wa sí ẹ̀sí kò sọ bẹ́ẹ̀ ìròyìn ò gbé bẹ́ẹ̀ ìyá mi Ọlápẹ́jọ Coles wọ́n ní Èdùmàrè jọ̀wọ́ bá wa bùkún olóyè Sunday Igboho sá àṣẹ Èdùmàrè lẹ́ẹ̀mẹ́ta mo lè fi bàbá òun ṣeré Yorùbá nation no going back wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àwọn tẹ lọ́ọ̀fù sí ó dáa ní pápápá ẹja dọ́dọ̀ mọ́ mi ìyá Jésù Hope Alive with evangelist Olúbùnmi o wọ́n ní ẹ jẹ́ kí hope yín ìrètí yín kó wà láàyè wọ́n ní orí rere lórí mi o wọ́n kọrin Orímọládé tún ọlá ṣe orí rere wọ́n jó wọ́n bú sáyọ̀ wọ́n bú sẹ́rìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi àti dọ́dọ̀ ọmọ mi olórí Ṣadé Lótò àwọn náà ń jẹ́ Ṣadé Ìbírónkẹ́ wọ́n ní General Bobby mo ń jẹ́ yín mo bẹ́rí sán wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ọ̀rọ̀ yín máa já sí àmì o kudos náà sọ fún ọba Delta tó kọjú àwọn Fúlàní kò sí ọba ilẹ̀ Yorùbá tí wọ́n láyà akẹ́bọ̀jẹ láti ṣe bẹ́ẹ̀ wọ́n ń tàbùkù fún àwọn ọmọ Yorùbá àwọn Yorùbá náà sì ń ra àbùkù àbọ̀n bá gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ wọ́n bá ta àbùkù fún ìwọ náà mọ́ ra àyà nìkan ló lè gbé náà wojú àwọn Fúlàní ire o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn òfin nǹkan panu ránṣẹ́ ìyá àfin Fálàyé ìyá mi dáadáa wọ́n ní ibà olóhùn iyọ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ wá dára fún Bobby àti àyà bí ẹ ṣe ń gbé wa débẹ̀ yóò àmì o yóò sì dá fẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe Paul Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí wa láti Canada ìyá mi Fálàyé ẹjá dọ́dọ̀ mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní sí Ọlọ́run ló dá ìdí yìí àbí ìdí àtọwọ́dá èmi ò mọ̀ mo fi ilẹ̀ àbí kí n sáré lọ Tanzania ni ó ṣe ó jàre Ọ̀gbẹ́ni Bobby ó mú mi rántí orin ìgbà ni wọ́n tẹ lọ́ọ̀hún sí a
Oga Tanzania ẹjẹ àdọdọ ọmọ mi alágbèjì okó sì parí wọn ní Ọ̀gbẹ́ni Bobby yóò máa dùn fún yín àmì o kò ní kan ní àṣẹ Èdùmàrè àṣẹ àtẹ̀yìn náà. We are really proud of you gan ni, keep making us happier, you are loved, I love you too. Wọ́n tẹ love sí a oní pínkì oní tòǹdó lórí wọ́n fi nǹkan panu ránṣẹ́ from Oklahoma USA inú fíìmù mo ti kọ́kọ́ gbọ́ Oklahoma. Ó dá ẹjẹ́ àlọ́ tààràtàrà sọ àmọ́ mi tún ní ẹ tún double cross mi ń bì at Hope Alive with Evangelist Olúbùnmi iṣẹ́ ẹ fẹ́ jìn rere fún mi ni wọ́n ní you are very right Ọ̀gbẹ́ni Bobby $1 is just $1 kò láfiwé ẹ mọ́ fi wé ẹkọ́nọ́mì ibòmíì yẹ àwọn tó sọ bẹ́ẹ̀ kò ní ìmọ̀ rárá o ó ṣe ní láàánú. Bá mi Rahimi Yusuf yọ̀ọ̀dà fún yín o àbọ̀rúbọ̀yè àbọ̀ ìbọ̀ ṣíṣe Ọ̀gbẹ́ni Bobby oríṣiríṣi ìdílé náà tó ń sọ nìbàdàn òkè ìdí mọ́ngòrò ìdí ayùnrẹ́ ìdí òsè ìdí arẹ́rẹ́ ọ̀dà ó yé mi kò sí tó kẹ̀yìn pẹ̀lú ti Tanzania yìí kò sí di Tanzania nìbàdàn Yorùbá nation no going back now wọ́n tẹ love sí a. Bá mi Ọlá Adéwálé ìdílé náà tún dá àwọn òrógùn báyìí o wọ́n sì ti kìlọ̀ fẹ́yìn ọkùnrin yìí o ẹ̀yin bá mi ṣé mọ́mí rí kíní tẹ̀ ń kọ́ yìí ìdí ńlá ìdí rábàtà ló bá tán ìdí bá ò péke caution that is no go area ọ̀dà èmi náà ti rí mo ti divert ìrìn mi kó ń bẹ. At Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú àjọ ń ṣe ni Olúwa yóò máa sọ agbára di ọ̀tun àṣẹ Èdùmàrè. Wọ́n pòwe wọ́n ní agbépolájà àti ẹni tó gbà sílẹ̀ olè làwọn méjèèjì bẹ́ẹ̀ ni àwọn tí ó dákẹ́ lórí ọ̀rọ̀ ààbò kò yàtọ̀ sí àwọn agbésùmọ̀mí wọn lè sòótọ́ wọ́n bẹ̀rù àti sòótọ́ ló jẹ́ kán dákẹ́. Olúwa yóò béèrè ẹ̀jẹ̀ àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ gbogbo wọn o láìsòdì wọ́n sì yóò di ọ̀sán gangan. Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn bá tún wá rí èèyàn tó sọ̀rọ̀ wọ́n á tún mọ̀ sí sánà ní rẹ̀. Ó rẹ̀ já dọ́dọ̀ bá mi Adéyẹmí púpọ̀ láwọn ní Mr. Bobby don't look at that o madam dey home o you are too love bro yọ̀ọ̀dà fún yín ẹni kí n rántí ilé nu àbí. Mọ́ mi mo súnmọ́ Ọláolúwo tèmi nìkan happy birthday we are still in the mood of your birthday o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mo dúpẹ́ ojoojúmọ́ ojú kì í ti iná alẹ́ ojú kò ní tiẹ̀ láíláí àmì o àṣẹ́gun kò yí padà ó dàrọ̀ wọ́n tẹ love sí mi wọ́n kó nǹkan pànù lé èmi nìkan mú ní. At Bello Oyèbímpé wọ́n ní good evening sir well done ẹ̀ tí ẹ̀ fagún rárá ọ̀dà wọn kí a náà ni àwa náà kí n padà o taratara la fi kí n o wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn fi nǹkan panu ránṣẹ́ o. Mọ́mi Fatima Abubakar my lecturer àwọn ní ẹ̀ka lẹ́sà ibà kọ́mọlédè Ọlọ́run ní nǹkan gbogbo wa wọ́n fi lọ́ọ̀fù tẹ̀ ẹ́ wọ́n ní ẹ̀kú iṣẹ́ ẹ̀kú ètò yóò dára fún yín dọjọ́ alẹ́ àṣẹ́gun kò yí padà wọ́n fi bus stop sí kóńdóòsì fún yín bàbá ológo bẹ́ẹ̀ ni mọ̀mọ́ mi ológo torí mọ̀mọ́ ológo ló lè dá bàbá ológo mọ̀ mo rí gbogbo ògo tẹ̀ sí mi o yóò dáa fún yín. Mọ́ mi fún mi lọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà evangelist ibà confam ẹ̀ before you send it àyà ń kọ́ o àyà náà ń jẹyìn o. Mọ́ mi Oyèyẹmí sí Sàlá wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby àjọ ń ṣe ni o Ọlọ́run á máa fi okun sí ara yín àṣẹ́gun kò yí padà ó yẹ kí wọ́n fi àwọn Pakistan yẹn jófin ní o Yorùbá nation ní ọ̀nà àbáyọ Yorùbá nation no going back báwọn agbára tó ń ṣagbátẹrù àwọn alágbára táwọn bá tún wá rìlíìsì wọn wọ́n bá dún kùkù lajà máwọn lè ṣe ológun wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kó nǹkan panu ránṣẹ́ rẹpẹtẹ o. Mọ́ mi Dọ̀kàs Odolúwa tún mi sí wọ́n ní happy birthday to Prophet Ológunlolúwa Mrs. Mosúnmọ́lá Olúwo tèmi nìkan tó bá jẹ́ wípé òfin múlẹ̀ Nàìjíríà ní ẹ̀wọ̀n ló tọ́ sí ọkùnrin tó ní àṣepọ̀ pẹ̀lú 15 years old oníṣègùn jẹ́ ẹni tí ó jáwé já egbò fún ìwòsàn while babaláwo jẹ́ onífá tí ń dífá fún àyẹ̀wò spiritually yọ̀ọ̀dà fún ibẹ̀ sí kọ́ spiritually from Providence Rhode Island bẹ́ẹ̀ ni ó yé wa náà bí pásítọ̀ ṣe jẹ́ olùṣọ́ àgùntàn nínú ṣọ́ọ̀ṣì tí àwọn àfá ìmáàmù náà jẹ́ àwọn èèyàn Ọlọ́run ní mọ́sálásí ṣùgbọ́n fèèkì wà láàrin àwọn kan ń ṣe fèèkì kò yẹ ń tẹ́wà ń gbìyànjú àti sọnù wípé wọ́n ń lo orúkọ yẹn àwọn kan ń lo orúkọ yẹn wọ́n fi ń ṣe fèèkì àìmọye àwọn tí ń dáfárọ́ lórí TikTok Ọba Solomon ó já ọ̀pọ̀lọpọ̀ wọn. Mọ́ mi Bísí Mákànjú ọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o mọ́ mi ká alẹ́ o ó dáa kí wọ́n ṣe ìwọ́de lórí àwọn tí wọ́n ṣe sport yẹn o or else they will not get the entertainment again. It has happened to me before but I make sure all of us collected our money. It was exchange program during Children's Day. Ọ̀gá mi ò mọ̀ di táwọn state ṣe máa ń ṣe báyìí
àwọn kan fẹ́ jẹ owó yẹn mọ́lẹ̀. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní rice is the only common food our people eat most in Nigeria cause not everyone can afford spaghetti, beans, macaroni, etc. So there's nothing to be done unless those who are rich only. I'm still baffled about this. Bobby, how are people sustained and live as human beings in Nigeria? Ẹ mọ̀ mọ̀ ro wọn bá tẹ́ bá ní ẹ mọ̀ fi sọwọ́ sí wọn. Yorùbá nation no going back. Ìbára àjà àwọn tá à ń gbé náà rèé tí mi nu wọn sọ pé kí ló dé tá à ń pariwo hàn là ń gbèjà wà alright àbí mọ́ mi wà alright in Netherlands àbí àbẹ́ wà alright àwa wà alright àwọn là ń gbèjà wọ́n sì sọ wọ́n ní kárọ̀ra pariwo wọn bá ẹjá lọ́rọ̀ wọn mi sẹ́lá ó wọn ní ó bí ẹ̀kọ́ ètò ọlọ́run ní tó ẹjọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà kí ló ṣẹlẹ̀ sí immigrant visa ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màá mi tí ẹ wà nínú ilé ẹjọ́ ẹ là mí lọ́yẹ̀ mo ti wà lẹ́nu ìwé ọmọ ó ti pẹ́ àwọn Amẹ́ríkà ti parí iṣẹ́ tí wọ́n ní ọwọ́ Nàìjíríà ló wà ìtumọ̀ ní wípé immigrant visa ẹjọ́ ẹ gbà mí nímọ̀ràn ó ti sú mi ó mọ́ mi bí immigrant visa ṣe máa ń rí nù mo léèyàn mi kan tó jẹ́ wípé sọdún mẹ́jọ kọ́ ní lọ yìí immigrant ni kì í ṣe non-immigrant o tó fẹ́ gbé ọmọ rẹ̀ wọlé tó fẹ́ gbé ìyàwó wọlé gbé ìyàwó máa ń yá tí marriage máa ń yá ṣùgbọ́n sẹ́ẹ̀ rí ti ẹ̀gbọ́n sábúrò ìmọ̀ pẹ́ àti pé ọmọ tẹ́ fẹ́ gbé wọlé sàn tí ìkọjá 18 bó ló ṣe jẹ́ bó ló ní condition bẹ́ẹ̀ tán bá náà ti parí ẹ̀ lọ́hùn ìtumọ̀ ẹ̀ náà ni wípé commission wọn high commission wọn ní ti US ní Nàìjíríà wọ wọn ló kù sí wọ́n dá yín lóhùn ẹ kàn mọ́ check status yín lórí ibi tẹ́ ti apply online. ẹjọ́ ọgbọ́n ẹ̀yin tẹ́ tún lóye jù á lọ mo nídìí ìrànlọ́wọ́ yín pẹ̀lú ìbéèrè tí mọ̀mọ́ wa ìbéèrè sínú comment section ẹ là á lọ́yẹ̀ o. At travel captain wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Desiani lórúkọ ọmọ tí ó kó gbogbo ṣọ́ọ̀bù ọ̀gá rẹ̀ tán Desiani lórúkọ rẹ̀ ó sì ń sọ Yorùbá ibo ló ti wá ọmọ Ìgbò ní jẹ́ Desiani o Yorùbá mú gbọ́ lẹ́nu rẹ̀ o. At unique baby girl wọ́n ní ìròyìn ayọ̀ kan ò sí Nàìjíríà years of hardship insecurities and sufferings problems and that Nigeria is 5 and 6 shame to all of them people that are still running after all the heartless politicians congratulations on your years of hardship wow n ò gbọ́yùn rí o. At Adeleye Abimbola wọ́n ní nígbà tí àwọn senators àti àwọn eléré ìbò olóṣèlú ń ṣe irú ẹ̀ tí ó jẹ́ pé ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n fi ń ṣe agbára wọn. Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní mọ̀ nǹkan kan àwọn ọba ilẹ̀ Yorùbá alábòsí ni wọ́n ṣe ojú ayé ni. At Adeleye Abimbola wọ́n ní ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀ my dearest brother Ọ̀gbẹ́ni Bobby ẹ sì kú làákàyè àti akitiyan ètò ìròyìn àṣálẹ́ lójoojúmọ́ jàre ẹ kò ní lulẹ̀ láìláì àmì ò lágbára Òdùmarè àmì àṣẹ yes kẹ́ Yorùbá nation láìpẹ́ láì jìnnà láṣẹ Ìdùmarè kẹ́ yes kẹ́ yóò dá fún mi mọ́ mi. mọ́ mi ó pàlà ìbìtẹ́ evangelist Olúbùnmi mo fẹ́ ẹgbẹ́ ojú kan ni mo fi wo kọ́mẹ́ǹtì yín tẹ́ kọ́ ń pa Amẹ́ríkà yín náà ń sọ make America great again àbí àwọn ọmọ Amẹ́ríkà nù ọ̀tán tó jọ ọmọ Nàìjíríà okay yóò dá fún yín make Yorùbá nation great again ó dá make Italy great again èmi náà mo wálẹ̀ sọ́dọ̀ mi wọ́n ní ibà lálàyé wọ́n fi love wọ́n fi ṣe signature ẹ̀ àti dọ́dọ̀ mọ́ mi Grace Olùṣòótọ́ padà wọ́n ní mo kí brother mi Ọ̀gbẹ́ni Bobby irọ́ o bó lẹ́sẹ̀ pè mí brother yẹn ọkọ mi lẹ́mọ́ pè mí kí ló tẹ́ yí ẹ̀sìn torí àyálẹ̀ ṣe yí mo ń retí rẹ̀ lọ́la o mo kí ọkọ mi Ọ̀gbẹ́ni Bobby lẹ́mọ́ sọ àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé ẹ kú ìfojúsọ́nà fún orílẹ̀-èdè Yorùbá tiwantiwa tí ń bọ̀ lọ́nà ní àìpẹ́ yìí ní agbára ṣe Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀fù sí a popcorn ni mò ń wò yìí àti potato McDonald's mo rí bẹ́ẹ̀ náà ni mo ti dọ́dọ̀ bá mi ọlá mi Arab money wọ́n ní àìsí ònà hando ibà Ìyábọ̀ Òjó mo bá ń fòjò sí Òjó ló rọ̀ ní Tanzania mọ́ mi ti ra pákà mo ti ń wò pé ibo lẹ wà àṣekọ́nà ilẹ̀ wa wọ́n bú sẹ́rìn wọ́n ní big yẹn ṣé mọ́ mi wọ́n ní that one is too big for me that is xx luggage ó dọjọ́ alẹ́ kẹlẹ́rù tó mọ̀ pẹ̀lú lòún rú o wọ́n ní no wonder the man are looking ẹ wò ṣe ráwọ̀ ọkùnrin gan-an àmọ́ ìmọ̀ tí mo ń ṣe á kò yé mi mọ́ wọ́n ní only the blind men are safe from these women the guy boasting about the 12-year-old should be investigated immediately Benny Bobby you crack me up every day wọ́n ju símẹ́lì ìfẹ́ sí mi interesting news wọ́n tẹ love alárànbarà wọ́n bọ̀ ń lọ́wọ́ wọn tó ń pọ̀ bẹ́ẹ̀ náà bá ń kó flower mi lé
ẹ ṣe mọ́ mi yọ̀ọ̀dà fún yín wọ́n ju kí ṣìṣì mi náà ju sí padà wẹ̀m. tẹ́ ẹ ti hàn ó dà mo ti rọrọ̀ mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ happy birthday to our humble king. lóòótọ́ ni o tọ́ bá tiẹ̀ wá sọ gbogbo nǹkan tó ń fẹ̀sùn kan ọba Ọọ̀ni humbleness yẹn wọ́n ní. àti dọ́dọ̀ at ọ̀sẹ̀lẹ̀ Michael wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ ẹ̀mí oríire ni ti gbogbo wa lórí ìkànnì yìí o àṣẹ o. at Màámi wọ́n ní Ìbáyọ̀mí pọ̀ mú jẹ́yún olódò rabata ní amukun mẹ́kọ̀ fásúà yìí kí ni àṣeyọrí tó wà nínú owó tí ẹ rí lórí subsidy removal bẹ́ẹ̀ rí wọ́n tún ń pín fáwọn gómìnà padà wọ́n wá fi ń san gbèsè ṣùgbọ́n kí ni wọ́n fi owó tán fi tó di gbèsè sí wọn lọ́rùn kí náà fi ṣe àmọ́ kò sọ ọ̀rọ̀ já wọ́n á sọ pé àṣeyọrí rẹ̀ ni pé àwọn san gbèsè padà kí lẹ jẹ gbèsè lé lórí náà ọmọ Nàìjíríà ò rí wọ́n ní tí ààrẹ kò fún àwọn state ń fi ń ra exotic SUV fún emirs àtàwọn ọba why citizen language in penury and abject poverty ẹ̀yin ọlọ́jẹ̀lú ẹ máa rí ìbínú Ọlọ́run àmín kùndùsì tó àyà àbí abá bàbá wọn níyọ o ṣùgbọ́n èmi mọ̀ wípé mọ́tò tí gómìnà kìíní rà fún wọn Adeleke inú owó àwọn aráàlú ló ti rà kí sàpò rẹ̀ ló ti yọ. allocation tán fi ń ro alójúpà rẹ̀ Tinubu wọ́n ti ṣe àlékún rẹ̀ fáwọn gómìnà ara ibi tán ti yọ ọ̀nù tán fa location yín ṣẹ̀nù wọ́n fowó àbúṣàbù lálejò ọba yín náà ni ó lò ẹ sàmọ́ ṣe kábíyèsí nínú ebi. ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi unique baby girl wọ́n ní àwọn agbésùnmọ̀mí yóò gbádùn rárá ó ṣe bí àwọn politician tá a máa rí owó gidi gbà lọ́wọ́ wọn ló yẹ kán máa jí pé kì í ṣe aráàlú tó ń jẹ ìyà Ọlọ́run ló mọ̀ mọ́ mi unique baby girl yìí mo fẹ́ rojú yín. mọ́ mi mẹ́bẹ̀ẹ́ lákínbàbọ̀ láwọn ní Tinubu jọ̀wọ́ mo fi Elédùmarè bẹ̀yìn jọ̀wọ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ Olúwa ti yọ̀ǹda wa the 3 regions are different from each other. ẹ̀bẹ̀ ni mo bẹ̀yìn o we elderly ones in Yorùbá land we are really fed up of the merger they did for us we are incompatible. wọ́n ní wọ́n ń jiyàn gbé from the north wọ́n ń pààyàn from the west Olúwa darapọ̀ mọ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà o àmì o yóò darapọ̀ mọ́ gbogbo wa o Ọlọ́run á jẹ́ kí ọmọ olódò dẹ́gbọ́ o bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby Mazi Nnamdi Kanu ní ọ̀gá gbogbo wọn nítorí wọ́n ti sún oníkálukú dé ògiri àsìkò rèé láti bojú wẹ̀yìn láti máa bu gbogbo wọn jẹ háì Kanu ò ní pa mí o Bobby kí rèé self determination ti di nǹkan ó ti dá nǹkan sílẹ̀ báyìí o wọn tẹ love sí a mo rí kíṣì sí wọn mímí náà ju kíṣì sí padà mo rí popcorn àti ice cream tẹ gbé ránṣẹ́ o Bobby àti àyà all this for you yóò dà fún ìmọ̀ mi yóò dà fún ẹṣẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó sọ pé kí Fúlàní kúrò nílẹ̀ wa ẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bá ń confirm ẹ̀ kàkà bẹ́ẹ̀ wọ́n máa ń gbàbọ̀ ní Benue monarch àti Delta monarch ti ní 14 days kí Fúlàní fi ìlú wọn sílẹ̀ àwọn gómìnà wọn sì ti fọwọ́ sí pẹ̀lú ọba tó jẹ ní Iléṣà lánàá ti fi Àtíkù Fúlàní joyè nítorí owó àtagbára àti ipò kí ló ń ṣe àwọn ọba ilẹ̀ Yorùbá náà ẹni tí ò tí ì fìdílélẹ̀ lórí àga èèyàn ará Iléṣà ẹ má bínú o ṣé ẹ ti ń rí báyìí ṣé ẹ ti ń rí gbogbo wọn ni o. Màámi mo tún pàdé yín bí wọ́n ní ibà ẹ̀wá dúró dèmí lẹ́nu ọ̀nà yìí ni ó gbọ́dọ̀ ló kọ́mẹ́ǹtì kejì ibà dúró lórí òtítọ́ ibà kanjú abẹ́ǹkó mo nígbàgbọ́ wípé ọba Monday author Whiskey máa ń gbọ́ ìròyìn àyà ó jọ bẹ́ẹ̀ inú ìròyìn yìí ló ti ń bible the spirit of kanjú abẹ́ǹkó wọn bá ń kọ́ capital letter which àyà is known for he became fearless ó wá lọ tààràtààrà láti kanjú abẹ́ǹkó wípé Fúlàní apààyàn afẹ́mi ṣòfò ní ẹ fi ìlú wa sílẹ̀ mo gbé Kúndùsì fún ọba author Whiskey èmi náà gbé dọ́bù Kúndùsì fún yín mọ́ mi mẹ́sẹ̀gì yín yìí ó mú yẹ́sì dání. ẹ jẹ́ àdọ́rọ̀ wọn mi Mọ̀dínà Solomon wọ́n di ìdínà surant ìdí ńlá náà kọ́ mo rò pé ẹ̀ ń kéwù ní ọmọ mi wọ́n ní ìdí ńlá ìdí òkè ń kọrin ìdí ńlá ìdí bẹ́ẹ̀ kẹtẹ ìdí àwọn sí nǹkan o. Tóyìn Adéoyè mọ́ mi ní ìjọba Nàìjíríà àti àwọn olóṣèlú gbéwìrì same thing àwọn ọmọ ìlú tí wọ́n ń ṣe ìjọba lé lórí náà dọ́bù gbéwìrì ògbólódò wọ́n ti dá àwọn ọ̀gá wọn ní gbèsè ọ̀gá irú kan. àtìrẹ́mírẹ́mí bọ̀dá mi iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby what President Trump is trying to do is the government to be able to screen any foreign student before the school can accept them, which is an excellent policy because our terrorists may try to come as a student. Start of golden age has just begun, making American wealthy. God bless America. I stand with President Trump. Ẹ mọ̀ dúró tiyan, nú òjò, nú ẹ̀rùn, yọ̀ọ̀dà fún ẹ má complain pẹ̀sẹ̀ ìròyìn o.
Báàmí Ọlámi Arab Money gbogbo yín sá ń sẹ́kọ́ náà mi ń bì. Ẹ̀yin náà ti di olódò dẹnu o. Mo tún pàdé yín bí wọ́n ní àwọn ẹran ni wọ́n kó sí ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo wàláì including Senate president. They know nothing. Imagine abẹ́ẹ̀rí harmonization ló di wàhálà sí wọn léyìn lánàá. Ṣé àwọn sẹ́nétọ̀ tí ó mọ̀ tún mọ harmonization náà sáà náà máa lẹ́ ń retí kan harmonize Nàìjíríà papọ̀? Ó ṣeé ṣe. Bá máa fún yẹn lásọ̀wọ̀ tọrùn rẹ̀ láwò ẹja rọ́dọ̀ bá mi truth question ó gùn díẹ̀ ṣùgbọ́n á ka 5 lines níbẹ̀. Wọ́n ní regarding my previous statement about Babalawo kọ́ ló ń pààyàn, it was never on Babalawo to say èké àbí to say ake, and I use the word please is to make a formal gesture surrounding my statement, or you were expecting an exclamation mark right after the word please. No, expect here. Please is a good word. Anyway, it's very hard to find Babalawo that knows Ifa teaching, and you hear that same Babalawo pààyàn yóò dà fún ibà mi ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n tí mò ń sọ ni wípé àwọn kan ń jẹ́ orúkọ yẹn a mọ̀ pé fake ni án nítorí ẹkẹ́yìn sọ fún mi báyìí ni wípé àwọn original Babalawo fake wà wọ́n pọ̀ bá mi. Bẹ́ẹ̀ ni tán wọ́n pera wọn lóníṣègùn lóòótọ́ wọ́n tún ń dá fárọ́ Ifá èké. Àwa sì mọ̀ pé Ifá kì í purọ́, Ifá kì í ṣèké, Ifá kì í purọ́ o, Ifá kì í ṣèké bá a ṣe gbọ́nù. Ṣùgbọ́n ISB dà báyìí èèyàn kan ló ṣàdìfà Olúwo àbí èèyàn kan ló ṣàdà àmọ́ bóyá orí kọ̀ǹpútà náà ti dà. Ṣé ẹ ti rí wọn báwọn? Torí ẹ̀ la ṣe sọ wípé àwọn kan wà bó ṣe wà nù pásítọ̀ ló wà nù ìmáàmù náà. Ìmáàmù gidi wà, àfáà gidi wà, pásítọ̀ gidi wà, ṣùgbọ́n àwọn èké náà pọ̀. Ó rẹ̀ ẹjẹ́ àlọ́ ẹsẹ̀ bàá mi o, ẹjẹ́ àlọ́ tààràtàrà lọ́dọ̀ ọmọ mi Ọlápẹ́jọ́ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́lì iṣẹ́ ẹrántí àwọn Israeli tí wọ́n sọ nípa àwọn Pakistan wípé yes kí Nàìjíríà ṣọ́ra fún wọn. Ọ̀rọ̀ náà ló délẹ̀ yìí o. Nàìjíríà ti ń sun àsùnpìyè. Yorùbá nation no going back from Chicago. Sẹ́ẹ̀rì mọ́ mi mo rí lọ́ọ̀fù yín àti ntẹ́ fi ránṣẹ́ yóò dà fún yín Ọlọ́run ọba tẹ́ ẹ já mi sí tẹ́ ẹ rán létí. Mo rò pé mi nìkan mo rántí lánàá ni, ó kàn mísì ẹnu mi tí mi ò fi sọ́nù ìròyìn lánàá ni. Ìgbà tí Israeli sì fún ìjọba Nàìjíríà ní intelligence yẹn, àwọn ọmọ Nàìjíríà ló tún jáde, àwọn kan tún jáde mọ àwọn èèyàn ńlẹ̀ Yorùbá tá a jọ ń pariwo Yorùbá nation tán tún jáde wá sọ wípé Israeli gan ló wà ń di kinní yìí. Lẹ́sìn ní Israeli ló wà ń di ẹ̀. Wọ́n dárúkọ Pakistan, wọ́n dárúkọ Palestine. Ká níjọba fẹ́ sòótọ́ ni gbogbo àwọn tán mú látòkèèrè tọ́wọ́ ń bà kán dárúkọ gbogbo wọn síta. Mọ́ọ̀mí Stella wọ́n ní mo rántí bàbá pásítọ̀ náà tí wọ́n ní wọ́n jèrè ọkàn àwọn ènìyàn lọ́jọ́ náà yóò dáa fún yín lórí live show. Ó ní mo fi ṣẹ̀sàmpù lánàá. Yóò sì dáa fún gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìí mi. Mọ́ọ̀mí Fọlákíà with heart angel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby arákùnrin tó fipá bá ọmọbìnrin tó fipá bá lò pọ̀. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí ó yó tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri ọwọ́ ara rẹ̀ náà ló fi fa àkóbá. Ó yẹ kí wọ́n gbé lọ sí àkólò àwọn ọlọ́pàá yóò kó lọ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ń bẹ́ẹ̀. Báàmì Richard Ìbídàpọ̀ mẹ́mbà wa ní golden member. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá bọ́ọ̀lẹ̀ ń bẹ́ẹ̀ Nigeria is finished. Báàmì ọmọ ta ni mo yọ sọ ni o. Yorùbá nation náà wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn bùsẹ̀rìn wọ́n kò kàn panulé. Ó dá o ẹ káàbọ̀ padà o àyà sẹ́yìn dáadáa èmi náà rí bẹ́ẹ̀ o èmi ló kàn báyìí tí wọ́n mọ̀ gbé yín débẹ̀ Ọlọ́run ni olùtọ́nà wa. Ó ní ń wa ọkọ̀ tí òfin ní jáàmù ṣùgbọ́n èmi ló fi sídi steering gbogbo bí tá a ti mẹ́nubà nù àwọn àkórí ìròyìn. Àwa máa gbéra wa débẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì báyìí. Bọ́ bá dilẹ̀ ẹ bá wa pín ṣùgbọ́n ẹ kọ́kọ́ wá nǹkan jókòó lé náà ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan panu àti nǹkan olómi tútù. Ó sì ṣẹlẹ̀ ìrìndò náà ni bó sì ṣe tajútajú díẹ̀ náà ẹ fi sí ẹni tó bá mọ̀ mu ni ò mọ̀ rè kọjá ààyè rẹ o. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa fi ọwọ́ kan tí ó dilẹ̀ kẹ́ ẹ máa fi bá ń pín fáwọn olólùfẹ́ yín torí èyí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ o. Ìròyìn tòní gbáǹkọ́gbì ni o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ Professor Usman là ń lọ. Wọ́n ní níbi tí wọ́n ti ganu sí máìkì kò sí orúkọ tán pé ìjọba ààrẹ Tinubu. Wọ́n ní gbogbo ẹni tó bá wù kó ní politics làwọn play. Wọ́n ní tó bá wẹ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ. Wọ́n ní ṣùgbọ́n reality ó wà on the ground. Fact sì wà fún gbogbo ọ̀rọ̀ àwọn. Ìjọba ààrẹ Tinubu àwọn náà ń sọ̀rọ̀ kì í ṣe mi ò kì í sì ṣàyà. Wọ́n ní ìjọba ààrẹ Tinubu kún fún propaganda.
wọ́n ló wà reckless. Mo ní ẹni tí ò ṣiṣẹ́ mọ́ tí ò dáa mọ́ ṣíìpù náà tiẹ̀ máa ń lo reckless fún jù tí ṣíìpù bá ti tó ti dágún sínú omi tó ti bàjẹ́ tán retí kó mọ́ rì ìtumọ̀ ẹ̀ náà rùn ṣé n tó mìn pé ìjọba ààrẹ Tinubu ń rì sínú agbami. Wọ́n ní ìjọba wọn wà fún ẹlẹ́yàmẹ̀yà nìkan kò sì fẹ́ lòmíì. Wọ́n ní ìrora ti pọ̀ jù nínú wọ́n ní ìrora inú rẹ̀ ti pọ̀ jù kò sì mọ̀ ju kó máa gba ìpínlẹ̀ lọ. Mo ní ààrẹ Tinubu nìkan náà lẹ́kọ̀ọ́ wo bọ́dìn lé lórí mo ní ó mọ̀ ga o. Wọ́n ní ọ̀rọ̀ àgbà látẹnu ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Haúsá sí ààrẹ Tinubu rèé o. Mo ní oníkálukú náà ló ní àgbà tiẹ̀. Àgbàyà náà wà o lọ́mọdé àdàgbà àyà kò sílùú tí ò lágbà tiẹ̀. Ìgbò ní àwọn àgbà tiẹ̀. Ilẹ̀ Haúsá bá ṣe ń sọ yìí náà àwọn Fúlàní gan wọ́n ní àgbà tiẹ̀. Ayé Yorùbá náà ó dáa àwọn ọmọ sínú mọ̀ sí kùn sáà lágbà àní wọn wà á mọ̀ bóyá àwọn àgbà kan wúlò àwọn àgbà kan tiẹ̀ mọ̀ sọ̀rọ̀ àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí ibú kán mọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan eléyìí sọ̀rọ̀ báyìí o Professor Yusuf náà ni ẹ sì mọ̀ pé ICPC gbé lẹ́nujọ́ mẹ́ta ìtàn ní ààrẹ Tinubu ọ̀n tiẹ̀ ni ṣùgbọ́n àgbọ̀n kankan mọ́ ń jọ bẹ́ẹ̀ pé wọ́n ti filẹ̀ òun náà sọ experience ẹ̀. Ṣùgbọ́n báyìí Professor Yusuf ní ẹ fóònù láàyè òun fẹ́ nà kásólódó dẹ́ mú báyìí kóun sì sọ̀rọ̀ àbùkù sí. Ẹ bá ń kánú ẹ̀ sí máìkì ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ bó ti sọ̀rọ̀ àbùkù sí ààrẹ Tinubu. Today, 2 years ago, also marks the midpoint into President Bola Ahmed Tinubu's first term, a term which so far has been deeply unpopular, tribalistic, not inclusive, divisive, recklessly run, self-serving, propaganda-fueled, corruption-ridden, hardships inflicting, and state capturing. Ladies and gentlemen, we are all here for one thing and one thing alone, because we love this country. This country that has given my generation more than we can ever give back. And I tell my children how we grew up, they never believe it. And we all have choices in life. Many of us can go elsewhere, many of us have this and that and that. 99.99999% of Nigerians do not have that choices. And that's why we are in this. Many people ask me, hey, you're a doctor, why are you in this? Why didn't you? And I tell them a very famous pathologist that said, medicine is a social science, but politics is medicine on a larger scale. We see the sufferings of our people. We see the sufferings of our people in hospital. Ladies and gentlemen, in hospital today, for any diagnosis a patient comes to you, the one diagnosis is hunger. If a woman comes pregnant, underneath that is hunger. A child with malaria, underneath that is hunger. In a country of plenty, in a country we know has the potential to take care of everybody just like it took care of us. There has never been a time, our democracy, unbroken democracy, is 26 years old, we say today. Ladies and gentlemen, in the life of a country and in the life of democracy, 26 years is still very young and fragile. Our democracy, 26 years of unbroken democracy, has never been more imperiled than it is today. We have a leadership that is focused only on itself. We have a leadership that is disconnected from the realities of our people. Ladies and gentlemen, the current president got only less than 10% of the registered votes. There were 93 million registered voters in a country of 200 million. And he got 8.6. And yet, this president is treating us all like his spoils of war. Like he's conquered us all. There is nothing that imperils democracy more than hunger. There's no military. There is no police force that can quell the anger of a hungry people. None. This government has brought hunger in the land. I've been screaming that because I know I see it in hospital. When I go to Katsina, Medicine Sans Frontières,
I go to the feeding centers. You will say, are we in Sudan, Afghanistan, or Yemen? It's a country of plenty. There are 2 or 3 local governments. Medicine Sans Frontières did a survey. Over 30% of their children are all malnourished. There is no country, no people will be safe, will be secure with this much injustice and inequity. None. The same children, over 20 million and counting, that are not going to school, that we pass and think they're not our children, they'll pick up arms and come after us. I went to Kano to buy newspapers one Sunday. I came out to buy newspapers in the morning. Brought out 1,000 naira to give to the vendor. Somebody just grabbed it. And look, he didn't run. He looked at me and said, we haven't eaten and you're here buying newspapers? What did I do? Put my hands in my pocket and gave him more. We think we are safe? How many of us, and I tell this to all the generals, ministers and everybody, how many of us, after all the sirens in Abuja, can go back home to our ancestral land, spend the weekend without these big armed guys? We think we're safe? Nobody is safe if your neighbor is not safe. My grandmother used to tell me, if you pray for your child, pray for somebody else's child. Our military is deployed all across the 36 states and FCT. How many do we have? Less than 300,000. Boko Haram, 16 years today. Bandits, 12 years and count. IPOP ongoing. South, we have halts in the southwest. Elasticity of any military cannot take it that long. The late Army Chief of Staff, General Lagbaja, said it. Soldiers are getting battle fatigued. They are developing post-traumatic stress disorder. Many of them are resorting to drugs. We see them on TikTok. ọ̀rọ̀ pọ̀ tí pòfẹ́sọ̀ yìí sọ ó pọ̀ gan gidi ní ìṣúná ìwọ̀nba tá a lè múlò ńbẹ̀ náà láti múlò yìí o. Eléyìí tí inú mi ti ẹ̀dùn sí nígbà tí wọ́n dárúkọ gbogbo àwọn agbésùmọ̀mí àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ haúsá. Wọ́n dárúkọ tilẹ̀ Ìgbò nígbà tán dé south west wọ́n rí nǹkan kan dárúkọ wọ́n bí wọn. àwa ìṣó oníjàgídíjàgan gbogbo wọn náà mọ̀ àlàáfíà nìkan náà lè kọ́ mọ́ wa. òun náà ni identity wa. ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ tí ẹ o. ààrẹ Tinubu ní bá wí ṣùgbọ́n àsẹ̀yìnwáṣẹ̀yìn bọ̀. mo jẹ́rìí àwọn agbẹnusọ ààrẹ Tinubu wọn tó dá lóhùn. wọ́n á ní ó ń criticize àwọn lódìlódì ni. wọ́n ní mọ̀ pé reality wà nù ti ń sọ. ẹ rí i pé nǹkan kí ẹsẹ̀ ràgò ẹ káàbọ̀ padà ó sọ kò bá kún bí ọ̀rọ̀ sáàrẹ Tinubu. àwọn kan ti ń sọ pé ti ń sọ yẹn ó wà politically motivated ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o bẹ́ẹ̀ bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ reality gangan ló ń sọ. bó tiẹ̀ jẹ́ wípé nínú ọ̀rọ̀ míì náà ẹjẹ́ ń fele ìkún toró jọra wọn ní bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà náà ti gbomi ewúro àtomi ata wọn fomi ata rodo díẹ̀ sí náà gbó sí Àtìkù lójú lẹ́yìn ìgbà tí Àtìkù sọ̀rọ̀ wípé ìjọba mọ̀nàfíkì láàrẹ Tinubu ń ṣe ìjọba ìmílókàn ìjọba olódòdẹ ìjọba ìnira. bọ̀dà Báyọ̀ bá jáde wípé ṣé Àtìkù ti ń sọ̀rọ̀ ibo ní ti ń sọ̀rọ̀ tó wà Nàìjíríà ni. àwọn ò rìmẹ́mbà pé last time táwọn gbọ́ pé Dubai ló wà ní bọ̀dà yìí ò serious. wọ́n fẹ́ fi yọ sátìkù. wọ́n bá ganu sí máìkì bọ̀dà Báyọ̀ wọ́n ní Àtìkù lẹ́nu ọ̀rọ̀ ààrẹ Tinubu. wọ́n ní gbogbo eléyìí ti ń sọ yìí. wọ́n ní Tinubu ò ṣèlérí fún ọmọ Nàìjíríà pé ò ní ní ìnira o. mo ní àwo ò ní ní ìnira ọmọ Nàìjíríà ò ní ní ìnira. wọ́n ní ńgbà tí ń sọ̀rọ̀ gan nínú fọ́nrán èmi náà sì wù fọ́nrán yẹn mo rántí. wọ́n ní tán sọ ni wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ẹ dìbò fáwọn bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ́ dìbò fáwọn àwọn máa yọ subsidy. ààrẹ Tinubu sọ bẹ́ẹ̀. wọ́n ní ṣùgbọ́n wọn sọ wípé yóò bá ìnira dé. wọ́n ní ṣùgbọ́n gbogbo yín náà ló yẹ kẹ́ ẹ mọ̀ kó máa bá ìnira dé. wọ́n ní kò sí bàbá kérésì mọ́ bó ti sọ nìyẹn. eléyìí ló mú bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà gbéná wojú Àtìkù nínú oko ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí olódòdẹ o pé ó ń fìyà jẹ àwọn Nàìjíríà pé ó mú àwọn nígbèkùn.
wọ́n ní ìdáhùn tí bọ̀dà Báyọ̀ fi dá lóhùn yìí ó lè díẹ̀ wá. Atiku sweeping criticism is unfair and appears to be driven more by animosity than objective analysis. Wọ́n ní ó ṣe ẹ̀tanú ààrẹ Tinubu ni. Ọ̀nànúgà wá sọ ó ní Atiku acknowledge the significant progress and positive achievement made by this administration over the past 2 years unless he is still living in Dubai. Wọ́n ló yẹ kó acknowledge achievement àwọn. Wọ́n ní Atiku sweeping criticism wọ́n ló wà unfair sáwọn. Ọ̀nànúgà urge Atiku to acknowledge their achievement. He stressed that Tinubu has shown uncommon political courage, saying in just 2 years, President Bola Ahmed Tinubu's administration has embarked on the most ambitious and audacious economic and institutional reference. He stressed that Tinubu has shown uncommon political courage, saying in just 2 years, President Tinubu's administration wọ́n ti ṣe bẹ̀bẹ̀, wọ́n ti ṣe reform gan tí àwọn ọmọ Nàìjíríà ò tí ì fojú rí in decades, tí àwọn olórí wọn àtẹ̀yìnwá tí wọ́n ń sá fún wọn. Láàrẹ Tinubu wà bold láti take the bull by the horn. Ìbò pọ̀ ẹjẹ́ á kò lórí ọ̀rọ̀ wọn kán mọ̀ sí ìbò lọ ọmọ Nàìjíríà lánàá mi sí. Ó dáa níbẹ̀ jẹ́ àlọ́ tààràtààrà sórí ọ̀rọ̀ ti Ojajuni torí fọ́nrán tí mo rí yìí ó ń kan mí lóminú. Wọ́n ní Ojajuni ń parọ́ ni o, wọ́n ní wọn ò jí gbé o, tọ́nà jí ń gbé wọn ló fèkì jíjígbé rẹ̀ ní ọmọ níta ló sọ bẹ́ẹ̀. Ṣé àbínú tí a ń bí àwọn ará bí iṣẹ́ Ojajuni torí kó join Yorùbá Nation, mo gbọ́ kó ti join Yorùbá Nation. Àwọn ọlọ́pàá Nàìjíríà ni ó ń bá Ojajuni fa ń mú móró lẹ́fọ́ Ojajuni o. Wọ́n ní Ojajuni ń fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá Nàìjíríà pé àwọn náà fẹ̀sùn tóun sọ ìkan òun. Mo ní ta ló wá mú móró lẹ́fọ́ Ojajuni báyìí, wọ́n náà ọlọ́pàá Nàìjíríà ni o. Wọ́n ní wọ́n sọ pé ẹjọ́ wẹ́wẹ́ rẹ̀ ti pọ̀jù àti pé gbogbo ohun tó ń sọ wọ́n ló ń takora wọn. Àwọn ìsàn máa ń firú nǹkan báyìí wá àtẹ̀sán ni wọ́n gbé èèyàn lọ́wọ́ wa lárí bọ́n ṣe to ọta àbọ̀n sí ń dì. Tí ò ní ó wà àgbèdì rẹ̀ rẹ̀ tí ó ní ẹ bá ń to ọta àbọ̀n sí kóun lè fi hàn níwájú kámẹ́rà kan lè believe pé wọ́n jí ń gbé. Ọmọ ẹjẹ́ àkọ́kọ́ dénú ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan torí body language wọn ti ẹ̀dá sọ̀rọ̀ ìmúni youth leader yín mọ̀ ni ẹ̀ sọ nǹkan kan sí àbí torí bó ti jọ́ Yorùbá Nation ní ìsìn. Wọ́n sá ti fi olóyè míì jẹ́ ò kì í ṣe ẹni tó gba ipò Ojajuni o lókè lọ́hùn ni o as the chairman council ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó bàbá wa kan tán ti di ọba báyìí ní Ondo. Ẹ bá ń tẹ̀sí ilẹ̀ abẹ́rẹ́ kákọ́kọ́ wò lẹ́yìn náà ká wá fi fídíò Ojajuni hàn yín ká tó wá sọ̀rọ̀ lé lórí. Bàbá Fálàyé ó ní wọ́n fi ṣe chairman in council àpàdà mímí kò mú un wò yìí. Chief Imam ilẹ̀ Yorùbá kọ́hún tán ní Ìlọrin náà wà bàbá yìí tán kẹnu bò lọ́jọ́ sí hàn nìyẹn bàbá ti join Afẹ́nifẹ́re nù o. OFR appointed Oba Olufalaye, CFR GZON, as chairman of the National Executive Committee of Afẹ́nifẹ́re. His appointment is meant to reinvigorate the organization with a view at ensuring that the House of Oduduwa is back on track to project the Yoruba mandate. We are therefore calling on the federal government under President Bola Tinubu and the National Assembly to set the machinery in motion to restructure the country as a matter of urgency. As we congratulate the present administration for clocking 2 years in office, we urge it to make restructuring one of the major policies in its 3rd year in office. So there can be no conflict at all because Afẹ́nifẹ́re is not a partisan organization. So with that experience, I intend to do all I can to bring all factions of Afẹ́nifẹ́re together in Papa's lifetime. Ó náà lẹ rí yẹn o tí Ojajuni ní kẹ́ wá já sọ̀rọ̀ lé lórí. Ẹ rí WhatsApp message kan tó send sí èèyàn kan níbi tó ti ń sọ wípé kí wọ́n invite DSS kan invite NSA kan jẹ́ kó ń ganu sí máa pé òun mọ àwọn ọba 4 ní Ondo North tí wọ́n ń ṣe pẹ̀kínpẹ̀kí tán ṣe wọléwọ̀de pẹ̀lú sísàgbàtẹ̀rù agbésùmọ̀mí tí wọ́n ń bá wọn Fúlàní jẹ wọ́n bá wọn mu tán sì gbàbọ̀dé fún ìran wọn. Mo ní ṣe torí àṣírí tó wá tú yìí ló fi wá dé wípé ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn, ọ̀rọ̀ rẹ̀ ò lórí kò lẹ́sẹ̀ tó yẹ kí agbófinró ṣe iṣẹ́ ìwádìí. Ajá tó relé ẹkùn lọ́rọ̀ Ojajuni tó padà dé ẹjá kíkú oríire. Bó bá ti lọ ní ìsìn gbogbo yín lẹ́mọ̀mọ́ ẹ ti máa rántí ẹ ti máa kọ RIP ẹ ti gbàgbé rẹ̀. Ọlọ́run wá kó yọ ó tún wá ń sọ̀rọ̀ sókè látìgbà tó ti dé. Ẹ wá ń ṣẹ̀tàánú ẹ̀yin ṣe sán náà ní rẹ̀. Bẹ́ẹ̀ bó ti challenge pé kẹ́ invite òun gbogbo ẹ̀rí ló wà pòun lẹ́rìí. Ó sì àwọn aráalé rẹ̀ tó sì san ransom
wọ́n mọ̀ kó san ransom kí ló wá dé a sì rí picture bí wọ́n ti tó kíní sí ń dì ó sì tún wá sọ ẹ mọ̀ bóyá àwọn agbésùmọ̀mí ló sọ̀rọ̀ sí lọ́wọ́ ẹ mọ̀ bóyá ó níbi tó ti rí ń tẹ̀lé ẹ̀ intelligence ẹ̀ tó fi mọ̀ pé àwọn ọba mẹ́rin abálájọ táwọn ọba yìí ò ṣe ní sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n panu wọn náà wọ́n sọ wọ́n torí ẹ̀ àròpọ̀ sọ̀rọ̀ ńgbà náà ni wọ́n pa bí ọba mélòó ebọn sẹ jí kan gbé mo ti ẹ̀ ń gbọ́ wọ́n wìnrìn pé wọ́n ní wọ́n ti pa ọba yẹn tó rà gbọ́n kankan pa rẹ̀ mọ́ ṣùgbọ́n àwọn ò ní intelligence yẹn lọ́wọ́ àwọn agbófinró ló lè sọ fún wa àwọn ò ní ìròyìn tá a lè confam ànígbé ọba ti Kogi àgbọ́n kankan mọ́ àwọn ọba yòókù sì ń wòran ẹ wo bí àwọn ọba ilẹ̀ Delta Benue Plateau ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ sókè wọ́n gbèsè rán àwọn olóṣèlú torí àwọn náà close mọ́ àwọn aráàlú wọ́n sì rí iyì gbà lọ́wọ́ àwọn aráàlú abálájọ táwọn Yorùbá ṣe máa ń rí àwọn ọba wọn fín ọba ò níyì mọ́ nílẹ̀ Yorùbá níbo jẹ́ pé àwọn náà ibi tó yẹ kán sọ̀rọ̀ sí wọn ní sọ̀rọ̀ sí ibi tó yẹ kán ti lo diplomacy wọn ní lo diplomacy ń bẹ ibi tí ò yẹ kán ti lò ó náà ti máa ń lò wọn ní sọ̀rọ̀ gbogbo nǹkan ló bọ́n lára mu wọ́n ń pa àwọn aráàlú wọn báyìí wọn ní sọ nǹkan kan wọn ní sọ á kò sí ìgbésẹ̀ kankan tó fẹ́ gbé bí ẹkọ́nọ́mì dá bí ò dá ṣé bá tiẹ̀ wà ní gbogbo yín lẹ́jọ́ fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ yín torí òwe tẹ́ ẹ̀ máa pọ̀ òwe ìsọnù náà nù èèyàn ò ní ṣe kinní kan ọmọ èèyàn ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹ́ ẹ fi dì í ọ̀rọ̀ dì í ṣá látànà kẹ́ ẹ fi irú èmi ò mọ irú ìlẹ̀kẹ̀ tó lè gbarú ìdá àmọ́ àfihàn lánàá wọn ṣùgbọ́n àwọn báyìí ọ̀rọ̀ wọn ká pàtàwàdà tí ọ̀rọ̀ wọn tójú sú. Yeah, hello, good evening, everyone. Mugujuri Kayode is my name. With me is Prince Eniola Ojajuni. Of course, Prince Eniola Ojajuni is a name that has been ringing the public domain. The last 2 months now. Thereabout. Yeah. Of course, the latest development is to the fact that he has been alleged to frame his own kidnapping. By Nigeria police. Yes, and I want to challenge every Nigerian. If you have information that can help us to sustain the allegation or to prove the fact to the extent that our brother here framed his kidnap, please feel free to share to the public. There is no basis to condone impunity. As I'm standing here, if I have relevant information that he framed his kidnap, of course, be rest assured that I will do everything possible to ensure that he faces the wrath of the law. But the situation remains that we must get to the root of the matter as to whether or not he framed his kidnap or thereabout. So, my brother, over to you. What can you say about your kidnap? You framed this up or what? I was kidnapped on the 17th by Fulani men in Akwa-Ibom. So there's no necessary agreement on that. You have said it all. If you have any valuable information, very tangible information, credible one for that matter, that can sit in Nigeria Police under the command to that effect, please come out. We'll be glad. Together, so there is no need for us to fight ourselves. There's no need for us to, join the. ilé ní ó wà mú akó ń bẹ́ o Ojajuni prove ara rẹ o ṣùgbọ́n ìwọ náà jọ ṣé mẹ́dọ̀ fẹ̀dọ̀ lórí òróǹro kọ́mọ̀ tó rán àwọn Fúlàní mi sí ọ o sì ní bulletproof car tó fi mọ́ ti ara rẹ kiri àwọn Afẹ́nifẹ́re tó sì represent rẹ̀ wọ́n ràn o jọ ránra rẹ o àtàwọn ẹbí rẹ o ó fọgbọ́n sí o ní Nàìjíríà ló wà ó dẹ̀ já kó ń bẹ́ já wá lọ sí Delta Niger Delta níbi tí ọba kan táàtún gbósùbà fún lónìí báyìí bá a ṣe gbé fún tànà láti dá Niger Delta tó láwọn ò fẹ́ Fúlàní ní agbègbè àwọn ní sọ̀ràǹdé àwọn mọ́ ọba míì tún ti wá ganu sí máìkì o kì í tiẹ̀ wá ṣe lórí ọ̀rọ̀ Fúlàní ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn tí ń jí epo tó ń wá sí Niger Delta tó wá ń ba Niger Delta jẹ́ òun lọ́ba yìí ti ké gbàjarè síta wípé ẹ wá o bẹ́ẹ̀ bá lẹ̀ mólè tẹ́ ń lé olè ẹ mọ̀ wá Niger Delta wàá mú olè o bẹ́ẹ̀ bá sì mú olè Èkó pé olè ti ń jà ní Niger Delta pé Èkó lẹ́ẹ̀tì rin ẹ̀mú mu ní kí ni bàbá yìí sọ ṣé bàbá yìí wà òkè wọ́n ló wà òkè o wọ́n ló mọ ohun tó ń sọ o bàbá ganu sí máìkì á mú fọ́nrán wọn wá nísìn ẹjẹ́ kan sáré domi tútù wájú ó lè yẹ ó ní ó ṣe ní láàánú pé ìjọba Nàìjíríà ń díbọ́n bí ẹni wípé wọn ò mọ àwọn olè ajíbó olè tó ń jí epo rọ̀bì ó ní tí wọ́n bá ń ka olè kí wọ́n má ka ọmọ Niger Delta kankan mọ́ pé Banana Island ó náà làwọn olè tó ń jí epo ní Niger Delta tó ń jí epo wà ó níbo ni wọ́n wà òmù ní ṣé Banana Island wà ní Port Harcourt ní ó nílé kó ó níbo la tún já sí ìwọ lọ́wọ́ lọ́dọ̀ ọ̀hún la já sí ibi ire la sì já sí
òun ló dọkàn mi balẹ̀. ọba kan ní Niger Delta ló sọ̀rọ̀ yìí, làwọn ọba tó mọ òtítọ́ rèé, àwọn tó mọ òdodo. Ó sọ̀rọ̀ sókè, kò gbéná wojú anybody, kò dàbí àwọn ọba ilẹ̀ Yorùbá. All things goes ní fáwọn ẹ bá ń ganu bàbá ìsinmi kágbó tọrọ lẹ́nu rẹ̀.
Who is the oil thief? Well, I can tell you who an oil thief is. First and foremost, and then who an oil thief is not. The oil thief definitely are not the youths you see in the Niger Delta that are painted as oil thieves. The oil thief usually will have properties in Banana Island and in choice places in Abuja. The oil thief will have properties in London and other parts of Europe and America. The oil thief will have a yacht. The oil thief will have a glossy skin. The oil thief wouldn't want to come to the Niger Delta, to the creeks of the Niger Delta, even for a day. If he has to come, he will come with a military escort, he will come with police escort, mobile escort, doctors, nurses, and all. In case he's bitten by a mosquito, they will have to cure him because he loves his life so dearly. He wouldn't want to take the risk of coming to be in the swamps of the Niger Delta. ẹ wo kò sí àmúlùmọ́là kò sí àbùlànú ọ̀rọ̀ bàbá yìí ọba dáadáa ọba gidi ọba tí òòràn ń tán lè ṣe ó sọ òótọ́ ọ̀rọ̀ kò fómi là á ẹ̀yin ọba lẹ Yorùbá ṣe ń kọ́gbọ́n ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn náà gbogbo ẹ̀yin tán ránṣẹ́ dé tòrutòru ẹ̀rẹ̀ jíṣẹ́ fáwọn ọba yín lẹ Yorùbá wò kán wá kọ́ bí wọ́n ṣe ń sòótọ́ ọ̀rọ̀ ọba rèé ọba aládé gidi yọ̀dá fún yín bàbá wa ń tán sọ náà ni wípé olè ńlá ní mọ̀ di ọ́ìlì lè rí olè pẹ́pẹ́pẹ́ nídìí ọ́ìlì olè ńlá pé mélòó náà ti wá mú pé káàkiri gbogbo àwọn prison yard yín gbogbo àwọn ẹ̀wọ̀n wọ́n lè rí àwọn olè ńlá tí wọ́n ń jí ọ́ìlì àwọn kàbá wọ́n lè rí wọn mélòó wọ́n sì ń lé Mele Kyari kiri o wọ́n àti rí mú o wọ́n rí probe o wọ́n ní wọ́n rí ìyàn mú rí wọ́n ní ẹjọ́ kan báyìí kò sí nínú àwọn ẹ̀wọ̀n wípé ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé ó jí ọ́ìlì gbogbo àwọn tí àwọn àmì àwọn ọlọ́pàá ti wá láwọn mú láti jọ nǹkan tán ní illegal refinery wọ́n ní àwọn tó wà lẹ́yìn wọn wọ́n ní Banana Island ń gbé wọ́n ní wọ́n ń gbé ní Niger Delta gan wọ́n fẹ́ kẹ́fọn jẹ àwọn wọ́n bá máa wá Niger Delta gan kán wá wo ibi tó ti ń jí epo fáwọn bàbá yìí ó ti ṣiṣẹ́ pẹ̀lú ṣé navy kọ́ ni ó sá ti ṣiṣẹ́ pẹ̀lú agbófinró kan rí kó tó di ọba ló ṣe ń tú gbogbo àṣírí torí ẹ̀ lè mọ́ béèrè pé ibo ló ti rí àwọn àṣírí yìí láwọn big men àwọn tó lágbára ju orílẹ̀-èdè lọ ó náà wá ń díẹ̀ tẹ́ ẹ̀ lè mú wọn tẹ́ ẹ̀ lè kò sí bísínẹ́sì kankan tó ń ṣe wọ́n kàn lówó náà ni mo ní Nàìjíríà náà ló ti lè ṣẹlẹ̀ ó láwọn bank MDs náà mọ̀ sí mo ní tẹ́lẹ̀ ńkọ́ ṣé tán bá ń wá àwọn tó jí owó Nàìjíríà wọ́n kò sí kán mọ́ tulẹ̀ dé ọ̀dọ̀ àwọn bank MDs àwọn managing director banks ọwọ́ wọn ò mọ̀ bàbá yóò dáa fún yín o yóò yẹ yín kò ní yẹ̀lẹ̀. ó dá ẹ káàbọ̀ padà ó náà lẹ ti gbọ́ yẹn o ṣé ẹ ti gbọ́ ogun ọ̀rọ̀ tí bàbá yìí sọ wípé àwọn èèyàn ńlá ní jalè ní Niger Delta pé ẹ mọ̀ sí àwọn èèyàn kó ẹ mọ̀ kó ẹran mérò ẹ mọ̀ fojú olè wo àwọn ọmọ sì mọ̀ wípé àwọn tọ́rọ̀ kàn wọ́n ti mọ̀ wò pé sọ́ba yóò dárúkọ àwọn sí ò ní dárúkọ àwọn ṣùgbọ́n kéèyàn ó lè dárúkọ wípé location báyìí ló lè wà àbí ibi báyìí làwọn ajínigbé wà yóò ti mọ ibẹ̀ gangan yóò mọ àdírẹ́sì ibẹ̀ kó tó lè ní Banana Island yóò mọ estate ibẹ̀ yóò sì mẹ́ntì ń gbé bẹ̀ ṣùgbọ́n àwa mọ̀ bóyá àwọn agbófinró fi gbígbọ́ sáláìgbọ̀ bóyá wọ́n tún wò ó ràn irú tán ṣe fọ́jàjuni tó tún fẹ́ mọ́ da ẹ̀bi lé Ọ̀jájuni lórí bóyá wọ́n dà lé ọba yìí náà lórí àbọ̀ mọ̀ wò ó ràn wọ́n á fi gbígbọ́ sáláìgbọ̀ kó lè pòórá. Nàìjíríà ni àwọn èèyàn ti ń sọ òótọ́ náà ti ń sọ whistleblower tí àwọn agbófinró sì tún máa yí ọ̀rọ̀ léhàn lórí ṣé ti wá rí ìdí táwọn ọmọ Nàìjíríà ò ṣe tó lóòótọ́ ò ṣe pọ̀ láàrin wọn olóòótọ́ ò pọ̀ nítorí àwọn tó wà ń di òfin àtàwọn tó ń gbé òfin ró wọn encourage wọn kò sì dìgbà téèyàn bá tó fún èèyàn lówó kó tó encourage èèyàn pé èèyàn bá sòótọ́ ẹ listen sí ẹ treat ẹ dáadáa ẹ rí i pé yóò sọ mí ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ibo là ń lọ ní ìsìn ọ̀dọ̀ àwọn mínísítà yìí là ń lọ ẹ bá ń kọ́kọ́ ga ti mínísítà kìíní sí wọn ò fẹ́ mọ́ ṣe àpọ́nlé wọn jù kán mọ́ sọ wípé sọ̀rẹ́ wọn ni mí ni àbọ̀rẹ́ mi ni wọn ò mọ̀ wọ́n rí àti Tìjàní àti Olúbùnmi Òjó ṣùgbọ́n tèmi bá rí ẹni tí ń ṣiṣẹ́ dáadáa mo ṣe máa pariwo Bright láàrin àwọn ọlọ́pàá náà nù ní Delta ní Bright wà PRO wọn ń wọ̀n mọ̀ rí ṣùgbọ́n ń ṣe iṣẹ́ ribiribi àtìyà tó wà ní Ogun State náà ń gbìyànjú kódà ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu
bọ̀dá Olúbùnmi Òjó níbi tó ti sọ pé àwọn jihadis ló pa bàbá àwọn. Tá a bá dé a wà mú ọ̀rọ̀ sọ lórí àwọn tí a wà mú ọ̀rọ̀ sọ lórí àwọn youth àti kàrí àwọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu Mr. Olúbùnmi Òjó. Anybody of my age, you understand, will have that complaint. I mean, will have that reservation of the past, that, and of course, even you, everybody, because I believe that based on your potential, my potential, we thought that with, a solid system would have, Do you want to give an example, a concrete example of something that really frustrated you? No, there's a lot. Maybe the passport system. No, not just passport. It's not just about passport. The whole system, of course, growing up was, for instance, I lost my dad when I was 10. All right, and just me and my mom. All right, and of course, I lost my dad because of issues that had to do with internal security. My dad was killed due to religious, whatever. He was coming from church, and he was killed in Kaduna in 1992. You understand? I believe, of course, that threw me off balance and brought me back to the cradle, and it was a lot tough growing up with my mother. You understand? All alone, single mother, having to bring me up with virtually no resources, and of course, the system was not obviously there to really support and whatever. So I understand the pain, but the issue is this: why did we have that? And that is why we can't sit here and just consider the pains of the past. And we must sit here and consider the pains of the past, yes, appreciate solid decisions that have been made to make sure that the future does not repeat the problems of the past. That is what leadership is about. Let's go yẹn o tọrọ bí ìsọkúsọ lẹ́yìn ìgbà tán sọ àwọn ìdojúkọ wọn ara àwọn ìpèníjà wọn nígbà tán kéré nù wo. Wọ́n pa bàbá wọn nígbà tán wà ní ọmọ ọdún 10 ìyá wọn nìkan ló gbọ́ bùkátà àbó ń ba bàbá ẹ̀ wọ́n fẹ̀jẹ̀ rẹ̀ wọ́n fi wọ́n kan wá ní kí ló dé tí ń ṣe ìjọba kí ló tí ò ní ṣe ìjọba kò sẹ́ ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ àti ṣèjọba ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ wọn egbò àdá àjìnà wà nínú ọkàn wọn sí Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí tán sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn orílẹ̀-èdè bàbá wọn màmá wọn tó jẹ́ Yorùbá nìsan náà ń sìn wọn kàn lè sọ síta ni ó dẹ̀ já kó mbẹ́ já dọ́dọ̀ mínísítà kejì náà tó tọrọ wọn fẹ́ jọra wọn ṣùgbọ́n eléyìí ò mẹ́nuba ọ̀rọ̀ bàbá o àbí ìyá o kò tiẹ̀ mẹ́nuba ọ̀rọ̀ fámìlì rẹ̀ ọ̀rọ̀ bí ayé àwọn ọ̀dọ́ ó ṣe dáa pàápàá jùlọ lórí àwọn kàríà tuntun tó ṣe ń jáde mi ò gbọ́ AI rí tẹ́lẹ̀ kò sí AI inú àwọn iṣẹ́ táwọn èèyàn ń ṣe ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀ láwọn èèyàn ṣe ń pariwo AI ó ṣe làmìlaka ní artificial intelligence. In fact òun làwọn èèyàn ń pariwo káàkiri mo náà tún ti sọ di kọ́ọ̀sì ibo lẹ fi typing sí sáwọn ọmọ òṣè typist mọ ni wọ́n ní ń bo èyí tó jẹ́ sí ọwọ́ gan-an ebi wọ́n ló gbéròyìn lánàá àyá wípé wọ́n ní wọ́n ti ń fún wọn 45,000 káwọn ọmọ lè mọ wà encourage láti ṣiṣẹ́ ọwọ́ mo ní àwòtọ́ ni o wọ́n ní AI náà bí iṣẹ́ ọwọ́ ni ṣùgbọ́n professional iṣẹ́ ọwọ́ ni téèyàn ó ṣe lórí kọ̀ǹpútà ó sì dá mo ní ẹ jẹ́ káwọn ọmọ yìí tójú bọ̀ ẹ jẹ́ kán ṣe AI ẹ jẹ́ kí wọ́n kọ́ ká ní àwọn sẹ́mọ̀ ń parun bí àwọn sẹ́ tuntun kàríà tuntun ṣe ń jí sí náà sẹ́mi ń parun ó sì wà dá nígbà tí mínísítà yóò fi mẹ́nu lọ́rọ̀ ó ní àwọn òṣè kò gbà àwọn òṣìṣẹ́ wípé o ní láti mọ̀ èèyàn kó tó wá ó dárúkọ orí ẹ̀rọ ayélujára mo ní kì í sáwọn ọ̀dọ́ nìkan ló wúlò fún ó wúlò fún gbogbo wa ká lọ kọ́ àwọn iṣẹ́ ìgbàlódé tí ò ní ìdí pé òun ṣiṣẹ́ bójú ó jí mi àìmọye àwọn ọmọ wa ó ní ọmọ mi kan tó yẹ kó wà ní UK ń bẹ̀ gbogbo iṣẹ́ bójú ojú mi táwa ń sáré kiri òun ò sí ilé ní ti ń ṣiṣẹ́ o mo níta ló ń bá ṣiṣẹ́ ó ní company kan ní USA ní ó sì bá USA lọ ó sì wá wà ní UK ó ní tẹ̀ lọ́rùn bẹ́ẹ̀ ni ó lòun yà á lọ ra lé sínú countryside kan òun rọra ń jẹmù láàrùn òun ò bọ́n lé train òun ò bọ́n lé sáré kiri ní London àfi tóun bá fẹ́ lọ ṣe shopping supermarket kan jìnnà díẹ̀ torí bó jẹ́ countryside ó ní kankan tó máa ń gbé òun jáde nù àfi tóun bá fẹ́ ṣe exercise inú ilé lòun ó ti mọ tẹ laptop òun original iṣẹ́ legal iṣẹ́ lòun sì ń ṣe mo ní àbí AI ni oníbọ̀dá mi ẹgbójú ó dá o àgbàlagbà náà lè ṣe bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Tìjàní. What I did was to build a platform that helped a lot of young people in this country to find meaningful paths to not just joining the technology ecosystem, but also building as well. And what I'd like to do is to inspire some of the people in the room today to know that they live at a time
where there's endless opportunity for them, not just to better their own lives, but also contribute to the development of their nation. And I think we're extremely fortunate to have a president that is focused on moving Nigeria away from a country of promises or a country of potentials to one of performance, a president and a leader as in office to strengthening the foundation that can actually help us build the future that we all desire. And that's exactly the bug that I think we've allowed to bite us at the Ministry of Communications and Digital Economy. When we came in, the first thing we did was to actually set up the largest technology talent accelerator in the world. We set out to train 3 million people because the president said we must find 1 million technology jobs for young Nigerians. And I've been extremely surprised but also encouraged by the level of participation of young people in this program from all over the country, nearly almost all the local governments, 774 local governments of this country. The government of President Bola Ahmed Tinubu is focused on ensuring that the young people of this country, that we can give them the opportunity. And I listened to one of the questions that people asked. Someone was saying, how are we sure that this opportunity is for everybody? And this is what I say to people. The 3MTT program that we run at our ministry, for instance, I always challenge people. If you can find one person who can tell you that they were in that program because someone they knew from somewhere helped them through, let me see them. Also, for young people, put in social media 3MTT, and you see a lot of young people from all over the country benefiting from this. I remember the story of Deborah, a young person who participated in 3MTT from Ibadan. Deborah today, after 3 months of training and I think about 6 months of internship, works for one of the top AI, artificial intelligence companies in Nigeria, in Lagos. And all the story started from 3MTT. Do not listen to naysayers. Do not participate in those who are bickering and wondering whether this is a government that is there to serve them. You live at the time of artificial intelligence. You don't even need help. Go into your ChatGPT or any generative AI of your choice and ask this simple question. What are the programs out there by the administration, the government of President Bola Ahmed Tinubu for young people? And you see the long list of this thing. That's what I was doing when the person asked the question. You don't need anybody to help you. You're one of those AI people. Your generation belongs to the AI people. Leverage it. Find this information. You will see the link. I think on this program as well, I heard someone saying the credit call website is not user-friendly. And you know what I did while I sat here? I quickly went to their website. It's extremely user-friendly. I don't know which website this person is talking about. I think it was one of the comments that came online. Check out that website as we're talking now. The young people in the room should check it out. You are part of a generation where opportunities are being enormous for you. And the barriers... bá a bá gba Tìjàní láàyè àníkó lórí ọ̀rọ̀ gidi ló ń sọ o. Mo sì rò pé lè yóò mẹ́ńtọ́ àwọn ọ̀dọ́ nítorí tí ẹ̀wà máa ń ṣèmí ń kàyéfì ni wípé ó wà lára àwọn tán ti sọ̀rọ̀ sí ààrẹ Tinubu rí, ó wà lára àwọn tán máa criticize ààrẹ Tinubu bí ìṣòwò rẹ̀, ṣùgbọ́n ààrẹ Tinubu fò náà l'opportunity. Kódà ìwọ náà gbogbo tó ń criticize mi lé lórí wá practice yẹ gẹ́gẹ́ bí minister. Òótọ́ ọ̀rọ̀ ni Tìjàní sọ o, bí ìsọkúsọ lòótọ́ ọ̀rọ̀ sì ṣe máa ń rí o. Bàbá ń sunkún àmọ́ ríran o, ẹ̀mọ́ nítorí pé ó jẹ́ mínísítà olódòdẹ kẹ́ ẹ mọ́ gbọ́ ní tó sọ advice gidi ni o. Bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri tàbí ọmọ tó ti parí school tó ti sáàvù orílẹ̀-èdè rẹ̀ tí ò tí ì níṣẹ́, ẹni ó rè kọkíní kó rè rẹ́gísítà ní wẹ́bsáìtì tó dárúkọ ọjọ́ ń lọ ẹjọ́ èrè ni ó jẹ́ fóònù náà. Ẹgbẹ́ typist tí mo mẹ́nubà ní ìsìn yẹn mélòó ìgbọ́lẹ̀ ti rí vacancy type nígbà yẹn kò síbi tó rìn sí. Business center ya pa àwọn cafe náà ọ̀rẹ́ mọ́ra 20 minutes níbẹ̀ ò fẹ́ browse ta ní lọ cafe mọ̀ ní ìsìn pẹ̀lú fóònù bàǹbàǹbà tá à ń gbé kiri, fóònù tí ò sí ń gbà náà. Ewu bó ṣe wá di kíní kàṣíà even báǹkì gan-an, ó wọ báǹkì mi ìbáyìí ò lè mọ́ rí ju kàṣíà ẹyọ kan sí méjì lọ, ó lè mọ́ rí ju bẹ́ẹ̀ lọ. Di ATM làwọn èèyàn ti ń gbowó. Ó bá sì déwájú kàṣíà ń bò nínú ilé gan POS ó lè fi gbà pápápá. Ẹni tí ò bá sì wù tí báǹkì ò bá wù lọ yóò lọ àdúgbò rẹ̀ létí ilé yóò lè gbowó POS kò bá tán. Ó bá tán. So nídìí èyí báyìí bá ti ń yí ìṣọ̀lá ká mọ́ báwọn yí ọpọ́n àpàlà nìkan kọ́ ló sún o, ògbọ́ ọpọ́n ló ti sún o. Ó dẹ̀ já kó ń bẹ́ o, ẹjẹ́ á wá sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. Ẹjẹ́ á lọ tààràtààrà sọ́dọ̀ lórí ọ̀rọ̀ Kanu Nnamdi Ayanana pátápẹ́rà rẹ̀ ibi tí ẹjọ́ tó dádé dúró Ayanana lónìí o. Lórí ọ̀rọ̀ Kanu tá a mú wá fún yín lánàá, ilé ẹjọ́ ti da àwọn ẹ̀rí tí DSS kó wá o. Wọ́n ní lẹ́yìn tó ti sọ fún adájọ́ wípé ṣe ni DSS fi ọ̀pá pọ̀lọpọ̀lọ bòun lọ fún láti sọ gbogbo ohun tóun sọ nígbà náà. Ilé ẹjọ́ ti wá dá ẹjọ́ tí wọ́n ń pè ní trial within trial, kì í ṣe gbogbo ẹjọ́ náà ti dá o.
ẹjọ́ wọ́n ṣe máa ń mú ẹ̀rí wá òun náà ń pè ní trial within trial òun ilé ẹjọ́ sọ̀rọ̀ lé lórí o. Wọ́n ní wọ́n da gbogbo ẹ̀rí tí DSS kó wá o wọ́n dà sápá kan wọ́n sì dà wọ́n nù. Wọ́n ní gbogbo ohun àti fọ́nrán Kanu tí wọ́n gbà wọ́n ní lóòótọ́ tẹ̀ lófin bí wọ́n ṣe gbà wọ́n gba statement lọ́wọ́ rẹ̀ wọ́n tún ya fọ́nrán rẹ̀ wọ́n ní ṣùgbọ́n ó mẹ́ẹ̀ lábẹ́ òfin láti gba fọ́nrán lẹ́nu èèyàn tàbí láti gba ẹ̀rí tàbí láti gba statement lẹ́nu ẹni tẹ́ ẹ mú tẹ́ ẹ arrest tí ò sí lọ́ọ̀yà rẹ̀ ń bẹ̀ tó sì jẹ́ pé ńgbà tẹ́ ẹ mú ẹ̀ ní warrant of arrest. Mo ní òfin ló sọ bẹ́ẹ̀ wọ́n lófin ló sọ bẹ́ẹ̀ wọ́n ní kí n bá wọn sọ fún àwọn ọmọ Nàìjíríà dára wọ́n ní section 15 ti àwọn ACGA mú ní mímọ́ tí jẹ́ wọ́n ní tí n bá ti sọ bẹ́ẹ̀ yóò yẹn wọ́n náà ló sọ pé níbi tí wọ́n bá ti gba irú statement bẹ́ẹ̀ lọ́ọ̀yà rẹ̀ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ wọ́n nígbà tí wọ́n gba statement lọ lẹ́nu Kanu wọ́n ní kò sí lọ́ọ̀yà rẹ̀ ńbẹ̀ kò wà available. Mo lórin Davido nù olóhùn ò wà available. Wọ́n ní tàbí kí officer of the Legal Aid Council of Nigeria kan wọ́n ló gbọ́dọ̀ wà ńbẹ̀ wọ́n ní lóòótọ́ fọ́nrán tí wọ́n fi ránṣẹ́ sáwọn táwọn rí Kanu nù rẹ̀ ó jẹ́rìí ó kọ statement àwọn ò sì rí pé wọ́n fi tipátìkúùkù mu pẹ̀lú body language ẹ̀ wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn wo àyíká àyídà àwọn ò rí ẹlẹ́rìí tó lè sọ wípé Kanu ló sọ bẹ́ẹ̀ lóòótọ́ torí ẹ̀ náà sì sọ wípé ń tẹ́ ẹ bá mú without warrant of arrest ẹ gbọ́dọ̀ jẹ́ kí kánsẹ̀lì agbẹjọ́rò rẹ̀ wà ń bẹ̀ wọ́n ní àwọn tó wá rántí pé Kanu ti máa lament ó ti máa sọ wípé DSS ò jẹ́ kò ní access sí agbẹjọ́rò wọn níbi tí àwọn DSS wọ́n ti yanra wọn ń bọ̀ lẹ́sẹ̀ nù. Wọ́n ní àṣẹ agbófinró náà àtúmọ̀ rú òfin wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní ìdí tí àwọn fi da gbogbo ẹ̀rí yẹn nù nìyẹn. Wọ́n ní wọ́n tún wá fi ẹ̀rí kan lélẹ̀ níbi tí wọ́n ti sọ pé Kanu sọ wípé zoo ní Nàìjíríà ó tẹnu àbùkù ó ní bí ìpínlẹ̀ kankan ní Nàìjíríà bá gbógun ti ọmọ ẹgbẹ́ àwọn pé wọ́n bá ṣe gbé wá làwọn ó ṣe gbé padà fún wọn àwọn ó fi ipá wọn ipá àwọn ó fẹsẹ̀ wọn sẹ̀ pé bírin bá kanrin ìkan á tẹ̀ fún kan wọ́n ló sáà ń sọ bẹ́ẹ̀ wọ́n tún fi fọ́nrán yẹn hàn ó níbi tó ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Sowore lórí ẹ̀rọ ayélujára Sowore tó ń pè ní Sahara Reporters náà DSS bá tún mú jáde pé lè ń kọ́ adájọ́ náà bá wò dáadáa adájọ́ bá sọ wípé ìfọ̀rọ̀wánilẹ́nuwò leléyìí wọ́n ti ọ̀rọ̀ sí lẹ́nu ló fi ń sọ̀rọ̀ mú ní sí pé àwọn kìíní ó níbi ṣe ń ṣiṣẹ́ nílé ẹjọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n nítorí ẹ̀ náà ṣe ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà tán máa dájọ́ àwọn adájọ́ pọ̀ lórí ẹ̀rọ ayélujára wọ́n lẹ́rù tí ń bèmí náà fún Kanu tẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ yìí wọ́n lè lò lòdì sí i wọ́n ní ẹ mọ́ bẹ̀rù fún wọn nítorí wípé Kanu gan-an bó bá padà dé bó bá ti bọ́nú ẹ̀ wọ́n ló yẹ kó ń gan-an rè é ṣe kọ́ sí lọ torí fúnra rẹ̀ gan-an. Mo ní Musari ti ń rẹ́rìn gbogbo ìgbà lẹ́nujọ́ mẹ́ta ìlà ayáwájá lẹ́ẹ̀kan náà wípé kò ní rẹ́rìn kẹ́ pé bóun tiẹ̀ ṣe ń wo yìí pé bóun ṣe ń pamutate mo ní àyà síwọ̀ náà tó ti di politician ni ó ti ń pamutate politically ó ní tó ń wo yìí ó ló fẹ́ lọ́wọ́ political nú ó ló ń jọ bẹ́ẹ̀ nípa ààrẹ Tinubu ti dáríjì ó ní dọ̀wọ́ wọn fẹ́ túlẹ̀ wípé ṣùgbọ́n wọ́n fẹ́ dìlé rẹ̀ di 2026 mo ní ta ló sọ fún ọ ó lé gírí létí ó ní ṣùgbọ́n èèyàn kankan sọ fún òun ó lè rò òun kàn ń dárò nínú ọkàn òun ni pé òun ò sì ní kí n gbé gẹ́gẹ́ bí ìròyìn òun kàn ń sọ fún mi ni o òun ò fẹ́ rí kó lù síta o kó mọ̀ bá pè mí lẹ́jọ́ ní àyà onídàkọ́ńkọ́ la ti ń sọ o kó mọ̀ bá pè mí lẹ́jọ́ o mo ní ó dá o mo ti gbọ́ o n ò ní jẹ́ o abẹ́yìn gbọ́ ohun tí mo sọ ní ìsèmí náà ń rò ní o ohun tẹ́yìn gbọ́ ti ń jáde lẹ́nu mi mò ń rò sínú ni o ẹ mọ̀ sí bí pẹ́ gbọ́ o àyà ní tó bá máa fi di 2026 táàrẹ Tinubu máa ṣèdìbò pé yóò kàn easy fún wọn pé wọ́n fẹ́ fi Kanu domi tútù wájú nìkan lè tẹ̀lẹ̀ tútù ńlẹ̀ Ìgbò pé táàmì ẹ̀nà máa fẹ́ rí iléeṣẹ́ ẹ̀ sí mo láàyà ó ti tú ọ elérò mọ̀nàfíkì ó dá o lórí ọ̀rọ̀ ti Kanu nù o aṣáàdùpẹ́ wípé ẹ̀rín kẹ̀kẹ́ ibẹ̀ náà la tún ti gbọ́ wọn ní sister in law ẹ̀ wọ́n ti bá àánú ẹ̀ pé ẹ̀sàmọ̀ tí mi ò ṣe pé kò gbọ́dọ̀ dé vicinity port àfi tó bá lẹ́jọ́ jẹ́ personal incourse mọ́ tó bá jẹ́ torí ti Kanu ni àwọn ò fẹ́ rí òun ló ń ṣe live video lọ́jọ́ sí ó dá àmọ́ fún yín bó bá ṣe ń lọ ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni wípé oríire ló jẹ́ fún Kanu oríire gidi ni. Ó dá ní pápápá ẹja dé inú ìròyìn ti El-Rufai wo níbi tá a ti gbọ́ tán ní kó rè sanwó tanràn $900
million náà ní kó rè san. wọ́n ní Federal High Court tó fìdí kalẹ̀ sípínlẹ̀ Kaduna ti paláṣẹ pé kí El-Rufai tó jẹ́ gómìnà àná níbẹ̀ àtàwọn 5 míì kan lọ sanwó ìtanràn tí gbogbo iye rẹ̀ jẹ́ 900 million naira ó kó 100 million kó fi wọ 1 billion naira. wọ́n ní kó tètè rèé san fún àwọn àgbààgbà tí wọ́n tẹ ojú ẹ̀tọ́ wọn mọ́lẹ̀. wọ́n ní ibẹ̀ yẹn a máa jẹ́ Adara, the elders of Adara. ó tẹ ojú ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ illegally, ó fi wọ́n sí àhámọ́ ní 2019 nígbà tó ń ṣe gómìnà, ó lọ́wọ́ agbára fún wọn. wọ́n ní Justice Awawa Buhari ló dá ẹjọ́ yìí nínú ìpẹ̀jọ́ tí Awemi Dio Masari àtàwọn 8 míì tó jẹ́ ọmọ Southern Kaduna Adara elders tí wọ́n pe ẹjọ́ yìí, wọ́n jẹ́ 9. ilé ẹjọ́ ọ̀hún dájọ́ pé ọ̀dọ̀ El-Rufai lọ̀rọ̀ ìfìsíjú nínú àwọn 6 wọn àtàwọn 5 míì pé òun ló personally gbọ̀nà ìbúrú arrest àwọn àgbààgbà yìí ò nídìí èyí ó jẹ gbèsè 900 million naira compensation láti 2019 ọdún 6 sẹ́yìn. ọ̀rọ̀ yìí kan àwọn ọlọ́pàá náà o. ilé ẹjọ́ pa láṣẹ pé kí àwọn ọlọ́pàá Kaduna lọ san 10 million naira in general damage àti 10 million naira míì in special damages fún àwọn Adara elders yìí. wọ́n ní Inspector General Police lọ́rọ̀ ìbáwí àti Kaduna State Commissioner of Police eléyìí máa kọ́ wọn lọ́gbọ́n pé kí wọ́n máa tẹ̀lé òfin bí àwọn gómìnà bá ń ti àwọn ọlọ́pàá ṣe iṣẹ́ dé tòrutòru kan náà máa kọ́ wípé rárá ìwọ enjoy immunity rẹ, àwọn ò ní immunity ní tàwọn, àwọn lágbófinró. bó o bá kúrò lórí oyè àwọn ò forí kó ẹ wá wò gbèsè 20 million náà dá sí ọrùn ọlọ́pàá Nàìjíríà, 10 million láti ọ̀dọ̀ IGP, 10 million látọ̀dọ̀ Commissioner of Police. wọ́n lẹ́jọ́ tán dànù o, mo ní ó ti ẹ̀dá. wọ́n sì ròyìn El-Rufai, wọ́n ní gbogbo ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ nígbà náà, wọ́n ní gbogbo ẹni mọ́ wíìnì. mo ní kò sáàsì lórí oyè mọ́ ní ìsìn, wọ́n ti wíìnì, orí èèyàn wíìnì. àgbà tí ìsọlọ́hún kì í sọlọ́hún náà èèyàn ní kò sì lè dọ́lọ́hún. wọ́n sáà ní kórè ìsan owó yìí o. mo ní àjíṣẹ́ fún gbogbo èèyàn ọmọ Kaduna bẹ́ẹ̀ bá lè ya kẹ́ ẹ̀ ya lówó yìí. ẹ já kó ń bẹ́ o, ẹ já lọ sínú ìròyìn tí ó mọ tẹ̀lé o. ó dá o eléyìí táwọn fi kárí owó rẹ̀ ńlẹ̀ lórí ọ̀rọ̀ Fubara ni o. Fubara ti parí ìjà lọ́dọ̀ tèmi o, personally ni o. wọ́n wàá tẹ fọ́nrán rẹ̀ sí kẹ́ ẹ lè gbọ́n tí Fubara sọ, kẹ́ ẹ wá bá ń sọ̀rọ̀ lé lórí. ẹ̀rí kan ti parí ìjà àtòróye torí ṣe ní ìrawọ́ ẹ̀bẹ̀ sáwọn olólùfẹ́ rà pé ẹ mọ́ tì mí kọlu Wike mọ́ nítorí ìpínlẹ̀ wa ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ajá méjì tán já fẹ́ẹ́gùn. wọ́n sì ń jà débi pọ́n méjèèjì sì lù sí egun ẹran. ajá tó wá láti ta ló wá gbẹ́gbọ́ ta lajá tó wá láti ta. ọ̀rọ̀ ti dà wọn, ọ̀rọ̀ wà láàrin àwọn 3 ó lóun àtọ̀gá àwọn làwọn ń jà fẹ́ẹ́gùn. ta wá lajá tó wá láti ta. ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ já gbọ́ òwe tó pa àti oko ọ̀rọ̀ tó fi pàrókò ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ̀ pé kán jogun omi. So let me thank him here for that intervention. The intervention that has given us this opportunity to still address ourselves. My deputy, as Her Excellency, and myself too are addressing me. If not, by now you would have been calling me for up to the point that we also had a meeting in the house of my former lawyer. All those process are process for us to resolve this issue. At the end of the day, Rivers people, at the end of the day, it is you and I. That's the truth. Just imagine when 2 brothers are fighting. There's one thing I saw in social media. 2 dogs that are dragging meat. Is it bone or whatever? Why they were dragging? Another one just come from somewhere and collected it. Huh? So you see, whichever way as it is today, there's every need for us to come down. Important is the state moving forward. So this afternoon, who happens to be our 2nd year anniversary, if not for the crisis, we would have had a lot of other programs, things we worked on that we were supposed to showcase. But it pleases the God Almighty that the situation is what it is. And it also pleases it that
at such a time like this. I want to assure you, so, by the special grace of God, come back to our offices, not just the executive arms, but also the legislative arm. And we also believe that once relationship that we had then, where we all work together, where we all campaigned together, while we were all eating together, can't joke together, we'll still come back. There is no problem that is not solvable. What is important is your ability to have a forgiving spirit. I always say it doesn't matter what you think you what is important is having a forgiving spirit. And even in a good book, your prayers are answered only when you have a problem. I always preach to
ó dá o ẹ káàbọ̀ padà ibi láfi àdàgbà ètò rọ̀ sí lónìí tó jẹ́ ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń lọ náà bàbá fi rí ọ̀la báyìí lágbára ọlọ́run yóò ti bá tiẹ̀ lọ. ọ̀la náà ni ó kẹsẹ̀ járí ṣùgbọ́n ẹ̀mí wa ò ní lọ sí i á bá wọn ṣe oṣù June nínú oṣù tuntun táwọn kíra wa káàbọ̀ sínú oṣù tuntun lágbára ọlọ́run o. èmi ni wọ́n mọ̀ wá ẹ̀yin náà ní mọ̀ rí o ẹni tó bá ní ká mọ̀ dé àní débà kì í ṣèpè láti ọlọ́run Èdùmàrè yóò yá kò ní yẹ̀ lẹ́ o ẹ jẹ́ ká ní ìrètí fún òmìnira yóò sì dé bá wa láyọ̀ àtàlàáfíà ọlọ́run ó gbà fún wa o I love you mo nífẹ̀ẹ́ yín gidi gan bá pín bọ́ bá dilẹ̀ bó bá dénú yín ni o kì í ṣagídí mo sì mọ̀ pé yóò dénú yín God bless you and I see you tomorrow bye for now.